ó ṣẹlẹ̀, máa mú kí jó bí ó di. Ayọ̀ tí ó ṣẹlẹ̀ tí máa fi jó bí àdìtú. Ó sì tó parí bàbá jẹ́ orí mi ṣẹlẹ̀. Kí n tó láì nílùú, kí n jó bí àdìtú. Ayọ̀ tí ó ṣẹlẹ̀, kí n jó bí àdìtú. Ayọ̀ tí ó ṣẹlẹ̀ tí máa fi jó bí àdìtú. Ó sì tó parí bàbá jẹ́ orí mi ṣẹlẹ̀. Welcome on board. Clara, welcome on board. God bless you. Your time has come. My father, welcome on board. Let's continue to share and invite more people, please. Ìjọbi àdìdí, ìjọbi àdìdí, ìjọbi ìṣẹ̀lẹ̀, ìjọbi àdìdí. Benno, welcome aboard. You. Yeah. Benno. You. Yeah. Benno, welcome aboard. Ayomi, Nikoyi, Eti. Ìjọbi àdìdí, ìyàlùbí oṣù. Àmú ìjọbi òjì. Ìjọbi àdìdí, ẹkọ torí mi tẹ́lẹ̀. Ìjọbi àdìdí. Yóò, bẹ́ẹ̀ni, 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 yóò, welcome on board. Ayọ̀ mi lórí kòrí. Clara Ayílára Ẹ̀kùn Ìdòwú Afọlábí. Ni my father, they welcome on board. Diabo, Ogunaya, welcome on board. So he says, Omolara, welcome on board. Yeah. Benny. Oh, yes. Yeah. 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 You. No, go look at me, beautiful sister. Welcome on board. Let's continue to invite more people. Yeah. Princess Omolara, welcome on board. Very welcome on board. Lorraine, welcome on board. Just for me to declare it, my time has finally come. When Jesus invited the people, come unto me, all you that labor and heavy laden, and we give you what? Rest. You say to yourself, my time of rest has come. Diabo, Naya, welcome. You. Benno. Benno. You. You. Aha. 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 You. Aha. You. Aha. Adija, welcome on board. Thank you.
Welcome aboard. My samurai, as I come tonight, Jesus has invited me. Come unto me, all ye that labor and are heavy laden, and I will give you rest. I am come to be a partaker of my own rest. You. Aha. You. Aha. You. Aha. Aha. You. Lolly Sally, there, welcome aboard. Follow me, welcome aboard. My father, welcome aboard. People, Fumilayo, welcome aboard. My samurai, my time has come. You, Benny, aha. Check you are there, Lord knows you. Check your Lord. Yeah. Ola Bamidele, welcome aboard. Yeah. My sọtẹ́lẹ̀ sínú ayé. Oṣù kẹsàn-án ò ní lọ láìsàn. It must be well with you, and it shall be well with your family. That is what said there. Very welcome aboard. My time has come, my source it's a prophetic night. It's a powerful night of impartation. My samurai, my time has come. My time has come in my business. Time to rule, time to reign. You. Yeah. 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 Welcome aboard. Lẹ́tà ayọ̀ láwọn ẹ̀ sórí àdìsí. Kó o gba lẹ́tà ayọ̀ yẹn lóṣù. Ọba ìtẹ́gà tí wọ́n ní ẹ̀ ló gbà. Thank you. My time has come, my samurai. Àṣẹ ń bẹnu abẹ́ ẹ̀. Agbára ń bẹnu abẹ́ ẹ̀. Máa sọ fún ayé ẹ̀. Concern that job, concern that business, your partner, your marriage. Whatever the issue around you, your health, your education, my time has come. Time to go forward. Time to fulfill destiny. Time to achieve. Time to be established. Yeah. Yeah. Come on. Ire ní bọ̀lọ́nà. No. Ire ní bọ̀lọ́nà. Ew. Admit, please, the first 50 people tonight, as led by the Spirit of the living God, I'm given to them by the help of the Holy Ghost free anointing oil of the 2-day oil. 50 people, the first 50 people tonight, please admit note them down. The first 50 people tonight, they will collect free 2-day oil from this mountain. The first 50 people, please admit note them down. The first 50 people, they will call after the show and we will arrange how they can get it. Yeah. Yeah. Wàá gbàlejò ayọ̀ ló sì bẹ́ẹ̀ ni Olúṣọlá welcome aboard. Ilé ẹ̀ pọ̀ lọ́nà tó ti dà wá. Yóò máa jó máa fi jó sí máa yọ̀ in anticipation of what God is going to do. Ilé tí o tó fẹ́ lè fi tó wá wáyé. Yeah. Yo. Yeah. Get it. Yes, the most of the people tonight, they're going to have it after the show tonight, after the prayer, or tomorrow you can call it, and we are ready, you can get it. Yo. Yeah. Okay, Solomon, welcome on board. Bẹ́ẹ̀ni wàá gbàlejò ayọ̀. Ó ní Musa Jore
ṣáájú ìbùkún rẹ̀. O ò ní lọ ṣáájú ọjọ́ ayọ̀. Ìwọ ló ṣiṣẹ́ wọ àjèrè ẹ̀. Bó ṣe rí ni ẹ̀. Alábàárí ojú rere. Yóò. Ẹ máa bọ̀ alábàárí ojú rere o. Alábàárí. Christiana, welcome aboard. Yóò. Máa kọ prayer request. Ọ̀rọ̀ ń jáde láṣàlẹ̀ àṣẹ́ńtẹ̀. Bẹ́ẹ̀ ó ní ohun tó jẹ́ bá ti agree lọ. Whatsoever the two of you shall agree upon on this topic of the heart shall be done unto you in heaven. There is something in your heart. There is something in your mind. There is something that is bothering your heart. Tonight, everywhere establish it. How do I know? That I am the Lord that confirmed one of my servants and performed the counsel of my messenger. Hallelujah. Yo. Edward Brown, welcome aboard. The first 15 people tonight, please admit, note them down. Tonight, they will collect 3 2-day oil from this mountain of the Church of God Without Stop. 3. The first 15 people. And we need to share, please. And invite more people. Yo. There you go. Masari, amen, amen, amen. Amen. Masari, amen, amen. Ojú òní rí bí September, October, November, December. Àmín o. Àmín. Àmín. Ẹ̀kú àdó ṣe àmì tó gbóná. Àmín ní orúkọ Jésù. Àmín. Kòkò bẹ́ẹ̀rì sí àmì tó lágbára. Àmín. Ire kó máa bá ẹ. Àmín. Àmín o lórí tèmi náà. Àmín. Máa sọ bí ẹ. Àmín. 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 Máa sọ àmín jẹ. Àmín. Àmín. Èké pàrọ̀ àmàkà àyà. Ìwọ tó wá ṣe tó gbọ́. Bóyá wà á wo ṣó ìwé ìdàlẹ̀. Gba ṣé ayọ̀. Oṣù tó parí. Ìròyìn ayọ̀. Àmín. Kó máa rí bẹ́ẹ̀ fún ẹ. Àmín. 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 Máa wí lórúkọ Jésù. Máa sọ àmín. Eo. Edward sọ àmín tó lágbára. Àmín. Eo. Oh yes. Ẹ ṣé. O ò ní táwọ́ náà. O ò ní tọrọ jẹ. Nígbà tí gbogbo àgbáyé bá ń gbàwé ò ní gbàwé. Wàá máa fún. Wàá máa yẹ òkè. Eo. Àṣẹ. Àmín. Thank you, Jesus. Wonderful, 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 wonderful. To God be the glory. Ìjà dópin, ogun ti ṣẹ́ o, olùgbàlà jagun mòlú, mo lórin ayọ̀ làwa yóò máa kọ. Hallelujah. That's a song. There's someone under this service tonight, under this anointing. That is your song. God said I should inform you tonight, you have nothing to complain or to say about than for you to sing that single song. Ìjà dópin, ogun ti ṣẹ́ o, ogun dẹ̀ ti tán. Olùgbàlà jagun mòlú, mo lórin ayọ̀ lèmi àtẹ̀yin yóò máa kọ. Hallelujah. Ìjà dópin, mo lógun ti ṣẹ́ o. Hey, Ọmọtúnráyọ̀. Olùgbàlà jagun mòlú, greater is he that is in you than he that is in the world. Orin ayọ̀ làwa yóò máa kọ. Mo hallelujah. If you are singing that song with all your heart, I want you to make it louder and thicker and louder. Ìjà dópin, ogun ti ṣẹ́ o. Olùgbàlà jagun mòlú. Orin ayọ̀
làwa yóò máa kọ́ hallelujah. Kalinda bakunde miya dabala bia kahili musundiri adara. Gbogbo apáta mo kí káàbọ̀ ní àṣálẹ́ lórúkọ Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mọ́, ògo ní fún bàbá, ògo ní fún ọmọ, ògo ní fún Ọlọ́run ẹ̀mọ́ bí ó ti wà láti lọ ṣe obìnrin sì bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé àìní pẹ̀ fún àmì. Ó ní ẹgbẹ́ orí sókè ẹ̀yẹ náà ká jùmọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògo kó ṣe kíni owó ọ̀run lé ìwà gbogbo ọkàn tó wà lórí platform báyìí lọ́wọ́ báyìí ọ̀gá ògo kó bá ìlé yín pàdé kó wọnú ilé yín lọ kó wọnú ibi iṣẹ́ yín lọ gbogbo ìdáwọ́lé kó wọnú ibẹ̀ lọ báyìí gbogbo ẹnikẹ́ni tó ń wáṣẹ́ lé kápálíàndà lẹ́gẹ̀ bò bẹ́ẹ̀ ni connection divine connection lórí kí gbàgbọ́ àfin ní àṣálẹ́ tó wà fi rí gbà ìyanu màlẹ́kà bàdíàdàbà kúndé múlíàdàbà ìwọ tó ń wá ọ̀nà àlùyọ ní ibì kan àbí èdò mìíràn mágálíàdàbà kúndé mùsíàdàbà ọ̀nà kó là fún báyìí ó lò lórí ọba tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́ tó ń ṣí tí kò sẹ́ni tó lè tì í òun ló ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́ tó yẹ pé òun ló ń tì tí kò sẹ́ni tó lè ṣí ẹnikẹ́ni tó bá lóun fẹ́ tilẹ̀kùn ògo mọ́ ẹ ẹnikẹ́ni tó bá lóun fẹ́ tilẹ̀kùn oríire mú ẹ ẹnikẹ́ni tó bá lóun ní rí òpin ọdún yìí láyọ̀ àti àlàáfíà lórúkọ Jésù ọba tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́ kó ṣílẹ̀kùn wọn báyìí torí pé wọ́n kọ̀ láti ronú pìwàdà ẹ̀ṣẹ̀ wọn lẹ̀kùn ayọ̀ lẹ̀kùn ìdùnnú kó dì mọ́ wọn báyìí máa sọ fún Ọlọ́run ní àṣálẹ́ tó bá fẹ́ ká máa fi àṣẹ lé màmá wa gan gbórí wọlé báyìí ní Alistair Esabod Abodere Dr. Esabod wọ́n wọlé. God bless you, ma. Welcome aboard. Nice to see you on this platform. Thank you for joining us, ma. God bless you, more grace to your able. Ẹ̀yẹ́ kábẹ̀rẹ̀ máa sọ fún Ọlọ́run Olúwa ẹnikẹ́ni tó bá fẹ́ dá ẹ̀mí mi lógbòdò kó tó di ìparí ọdún Olúwa dá wọn légbodò. Ó ní yóò ṣe fún ènìyàn búburú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ láwọn fi fún. Isaiah 3 verse 11. Only it shall be given unto the wicked according to the work of his hand. It shall be given unto them individually. Ẹnikẹ́ni tó rojú ẹni bí ẹnikẹ́ni tó pèrò ẹni bí níbi iṣẹ́ ni láàrin ẹbí ni. Mo ka ọ̀rọ̀ Ọlọ́run kan lálẹ́ Matthew 10 verse 36. Ó wá fi yé mi pé ọ̀tá ènìyàn ara ilé ènìyàn ni. Ó túmọ̀ sí pé kí ni kòkòrò tó ń jẹ ẹ̀fọ́ ara ẹ̀fọ́ ló wà. Ẹni tó ń gbógun tiẹ̀ níbi iṣẹ́ mo ló wà ṣéta ló wà ní ibi iṣẹ́ rẹ náà ló wà ọ̀tá tó ń fúngun mú ẹ mọ́níjà rẹ dàrẹ́tọ̀ rẹ tó ń fúngun mú ẹ tó ń lé pápá mú ẹ ibi iṣẹ́ náà ló wà. Ó ní kí n wo ọ̀rọ̀ yìí my son I began to meditate on that scripture that the enemies of a man from his own household ọ̀tá ilé ẹni fún àpẹẹrẹ ọkọ ń bá aya jẹun bá aya mu láì mọ̀ pé aya ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀ aya ń bá ọkọ jẹun bá ọkọ mu láì mọ̀ pé ọkọ yìí gan ni ò fẹ́ kí ìyàwó òun kó lọ síwájú sọ fún Ọlọ́run ẹnikẹ́ni tí a bínú obìnrin tó bá ní mi ò ní lọ síwájú nípa agbára àti àṣẹ tí a fi sí orí ahọ́n mi sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ torí pé agbára ikú àti ìyè ló ń bẹ lórí ahọ́n ó láwọn tó bá sì fẹ́ wọn ó jèrè rẹ̀ máa sọ fún Ọlọ́run pé lórúkọ Jésù ẹnikẹ́ni tó bá lò fẹ́ ìtẹ̀síwájú àti ire ayé mi láti jẹ́ kí n ṣeré lórúkọ Jésù Olúwa bá mi palẹ̀ mọ́ tó bá ronú pìwàdà dáríjì ṣùgbọ́n tó bá kọ̀ láti ronú pìwàdà lórúkọ Jésù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ máa bá mi file lọ́wọ́ mo rántí testimony brother ẹ̀ ó ní Monday ló yẹ kó gbé lẹ́tà sáàkì lọ́wọ́ pé má wà bí iṣẹ́ mọ́ ṣùgbọ́n tó pàṣẹ tó pèrò tó ti gang together tó ní wọ́n gbé lẹ́tà ìbànújẹ́ lé lọ́wọ́ lọ́jọ́ Monday pé kó má wà bí iṣẹ́ mọ́ ìgbà tó di alẹ́ Saturday mọ́jú Sunday náà rush by ambulance to the hospital and the man could not appear in the office on Monday to deliver or to hand over the letter or sack letter to the brother. That was how God put an end to every negativity, everything called joblessness in the life of that brother. So for Lord, Olúwa mi ò lè jà fúnra mi jà fún mi. Prayer point mi nìyẹn. Olúwa mi ò lè jà fúnra mi máa jà fún mi. Ní àṣálẹ́ máa jà fún mi bẹ́ẹ̀ ni màmá wa ní kẹ́ máa share ẹ̀ Dr. Esabod màmá wa ni ẹ̀ oníràwọ̀ rẹpẹtẹ káfàtàkà gbogbo àgbáláyé bẹ́ẹ̀ ni wọ́n ní kẹ́ máa share ẹ̀ kó kan àwọn ọ̀rẹ́ àwọn ọ̀tá ẹ̀gẹ́jẹ́ kan mọ̀ wípé yẹ̀sùn ní àṣálẹ́ yìí àkókò tí ẹ ti dé ó ní come unto me all ye that labour and are heavy laden
and I will give you rest. That is, your time of rest has come. Máa sọ fún Ọlọ́run, ẹnikẹ́ni tó bá ní mi ò ní nísinmi lórúkọ Jésù, gbà sí mi lẹ́nu wọn. Lórúkọ Jésù, ẹnikẹ́ni tó bá ní mi ò ní nísinmi lórí ọkọ, lórí aya, Olúwa gbà sí mi lẹ́nu wọn. Torí pé wọ́n kọ̀ láti ronúpìwàdà, Olúwa gbà sí mi lẹ́nu wọn. Ibi iṣẹ́ tó bá ti ní mi ò ní nísinmi, Olúwa gbà sí mi kó lọ́wọ́ wọn. Lórúkọ Jésù, bó ṣe ń lépa mi, akọ wípé wọ́n dìde sí mi ní ìgbà kan, wọ́n ṣubú ní ìgbà méjì. Máa sọ fún Ọlọ́run pé ní àṣálẹ́ yìí, àkókò tèmi ti dé. Gbogbo àwọn ọ̀tá mi lórúkọ Jésù kan di ìtẹ̀mọ́lẹ̀. Gbogbo àwọn ọ̀tá mi kan di ìtẹ̀mọ́lẹ̀. Gbogbo àwọn ọ̀tá mi kan di ìtẹ̀mọ́lẹ̀. Magalema Zuriata Yagaba. Oke Liadaba Liadaba Kune Muziki Adagaba. Bagaga Gagabile Nabalia Bakune Muzidi Egelebo. Ẹnìkan wà níbí báyìí lórí tábìlì lọ́wọ́ báyìí. Kabiadaya le kadunde biadala kandelegeye. Wọ́n gbé àṣẹ lọ́wọ́, wọ́n dẹ̀ kọ̀yìn síra wọn. Wọ́n làwọn máa bẹ̀rẹ̀ sí ṣépè fún ayé ẹ̀, sọ fún Ọlọ́run níbi tó wà yẹn. Wípé lórúkọ Jésù, ẹnikẹ́ta bínú obìnrin tó gbé àṣẹ lọ́wọ́ tó dẹ̀ kọ̀yìn síra wọn torí pé wọ́n mọra wọn ni o. It does not actually mean to physically turn their back, but because they all work together, they work pari passu, they work hand in hand. Sọ fún Ọlọ́run, ẹnikẹ́ni tó pawọ́pọ̀ tó gbìmọ̀ ibi tó kọ̀yìn síra wọn tó ń sọ̀rọ̀ mi, tó bẹ̀rẹ̀ sí ṣépè, tó ń pa àṣẹ lórí mi, ogun ọ̀run sọ náà kalẹ̀ sáàrin wọn kó jó wọn. Sọ fún Ọlọ́run, Male Gabalia Dabale Moribia Kata, Yele Male Gadala Baba Lege Adaba, Rabale Keleng Lege Abakuli Mazanda Labakunde. Ẹnikẹ́ni tó ń porí mi níbi, ẹnikẹ́ni tó ń dárúkọ ẹbí mi níbi, ẹnikẹ́ni tó ń sọ̀rọ̀ ìdílé mi níbi, ẹnikẹ́ni tó ń sọ wípé ṣé máa bọ́ lọ́wọ́ mi ní tó ní mi ò ní rí jẹ, mi ò rí rí. Lórúkọ Jésù, ogun ọ̀rọ̀ ẹgbẹ́ ìpagùdìde sí wọn. Isaiah 59 verse 19 yẹn. Ó ní kó fi kọlù wọn. Olúwa gbé ìpagùdìde sí wọn. Ẹ̀mí mọ́ gbé ìpagùdìde sí wọn. Ó ní it shall come to pass in that very day. He said when the enemy shall rise up like a flood, they will rise up like a flood. He said, but the Spirit of the living God, that's our victory. But the Spirit of the living God will lift up standard against them. Sọ fún Ọlọ́run, Olúwa gbé ìpagùdìde sí wọn báyìí. Gbogbo kíbi tó ti gbìmọ̀ pọ̀ tó gbé àṣẹ lọ́wọ́ tó kọ̀yìn síra wọn tó wá ń ṣépè ń pe ọ̀rọ̀ ẹbí lórí ayé mi. Gbogbo tó ṣogun ìpè, ogun àṣẹ lórúkọ Jésù, Olúwa sọ náà kalẹ̀ sáré wọn. Olúwa sọ náà kalẹ̀ sáré wọn. Iná Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí máa jó wọn báyìí. Lórúkọ Jésù, gbogbo ẹ̀dá tàbí inú obìnrin tó kọ̀yìn síra wọn tó gbé àṣẹ lọ́wọ́ tó láwọn bẹ̀rẹ̀ sí máa ṣépè lórí ẹbí mi, tó láwọn bẹ̀rẹ̀ sí máa ṣépè lórí iṣẹ́ mi, lórí ọkọ, lórí aya, lórí ọmọ, lórúkọ Jésù, ogun wọn kó bẹ̀rẹ̀ sí máa dàlé wọn lórí báyìí. Èpè wọn lórúkọ Jésù, àṣàsí wọn ó dàlé wọn lórí báyìí. Máa lo agbára ahọ́n àti agbára tó bẹnu ahọ́n, agbára tó bẹnu ahọ́n, ó ní máa lo agbára báyìí pé the power of death and life is in the tongue. Máa lo agbára báyìí pé lórúkọ Jésù Kristi, ọ̀tákọ̀tá tó bá ń perí mi níbi, ibi kó padà sórí wọn. Gbogbo ibi tó fi dáná ibi jọ lórí ayé mi lórúkọ Jésù, ibi kó padà sórí wọn. Ẹnikẹ́ta bínú obìnrin tó gbé àṣẹ lọ́wọ́ tó kọ̀yìn síra wọn torí pé wọ́n pé méjì ni, torí pé wọ́n ju méjì lọ, wọ́n á kọ̀yìn síra wọn pé báwọn ṣe ṣe ni gbogbo ayé kó máa kọ̀yìn sí. Lórúkọ Jésù Kristi, ogun yìí kó padà sí wọn lórí. Lórúkọ Jésù, àṣàṣe kó padà sí wọn lórí. Dìde tógun, dìde tìjà o, dìde nínú agbára o, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Sọ fún Ọlọ́run, Psalm 68 verse 1, let God arise and let his enemy be scattered. Sọ fún Ọlọ́run, dìde ní àṣálẹ́ yìí kó tú àwọn ọ̀tá mi ká, ọ̀tá ìdílé, ọ̀tá ibiṣẹ́, ọ̀tá ìlera mi. Lórúkọ Jésù, Olúwa dìde. Ọlọ́run dìde. Until God rise up, the enemy will not fall. When God rise up on your behalf, the enemy will bow. Oh, Mali Gabili Bia Bakunde Mazia Talia Dabakunde Bia. Emaniki gbàdúrà gbogbo ọkàn tó ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́. You are sick in one area, another. Get a bottle of water. Get a bottle of water. Rántí nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run, omi ló tún ṣe ẹ̀dá rẹ̀. Ó ní ká ya omi sí apá kan, ojú òfurufú sí apá kan. Then when Jesus come, kí ló sọ? Ó ní pé the first miracle tí Jésù ṣe, mo ló ti ṣe at the marriage, at that marriage at Cana. Ibẹ̀ ni Ọlọ́run ti pàṣẹ, ó ní sọ omi náà di ọtí wáìnì. Àṣẹ tó ń bẹ lórí omi tó mọ̀ ní àṣálẹ́ yìí lórúkọ Jésù, gbé omi sítòsí ẹ̀, ó bù sínú kọ́ọ̀pù ni, ó ní sínú bọ́tù ni, mú dání síbẹ̀. Màlẹ́kà bálíà dàbà, kúndémúlíà dàbà, èkàdélíà dàbà, òní máa jẹ̀mú ayọ̀ o, òní máa jẹ̀mú ayọ̀, òní máa jẹ̀mú ayọ̀,
Màá gbàgbé ọ̀rọ̀ tájọ sọ. Ọ̀rọ̀ tájọ sọ náà ni pé pàṣẹ fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Iṣẹ́ ọwọ́ rẹ ni omi yìí. Mo pa láṣẹ báyìí agbára Ọlọ́run kó wọnú mi lọ báyìí. Gbogbo ibi tí ẹ wà. Lébàdébà gàbálíàbà kò ní mùsídìí àdàbà. Tẹ́ ẹ ti gbómi ẹ lọ́wọ́ báyìí. Màgàdálé mùkúríà dàyílé mùsùlùmíà. Omi ẹ asọ́di àṣẹ ìdúrà. Lórúkọ Jésù asọ́di àṣẹ òmìnira. Màdíndé màlúmùlé kìí àdàbà. Ìwọ tó jẹ́ pé òun wá iṣẹ́ ni, òun wá connection ni, òun fẹ́ gba contract ni, òun wá aya, òun wá ọkọ. Légìá pálíàdàbà kúndé mùlé àdàbà. Oh yes, omi ẹ̀ náà ló lò. Kálé gàbílíà gàbílí mùsùndélìà. Màgàgàdíndé mùkúní mìyága yẹ́lá màsúndélé gbólógbògbà. Ọ̀nà kó bẹ̀rẹ̀ sí là fún ẹ báyìí. Mo gbà àṣẹ báyìí agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ó má lè àtàlé kíá bàbá. Ìwọ tó ń ṣàìsàn sí omi ẹ báyìí kó mu lára ẹ. Màlẹ́kà bàkúndé màlẹ́àbà kíndélé àdàbà kó fọwọ́ ba lára ẹ̀ báyìí. Ibi tó ń rọ ẹ̀ gan máa fi pa. Pé lórúkọ Jésù agbára Ọlọ́run ọ̀gá ògo. Àṣẹ ọ̀run àṣẹ ìtúsílẹ̀. Àṣẹ tó pa sórí omi tó fi sọ́ di ọtí wáìnì. Màgédà bàtúndé lè àdàbà kó gbàdúrà lọ títí. Ìgbàgbọ́ ló lò níbẹ̀. Ó ní give to them and drink. And the water turned to wine immediately. Mo sọ di agbára Ọlọ́run sí ẹ lọ́wọ́ báyìí. Omi ló gbé dání ó di àṣẹ ní ọwọ́ ẹ̀. Lórúkọ Jésù mú lómi ló fọwọ́ kàn ó di agbára ní ọwọ́ ẹ̀. Lórúkọ Jésù máa bù ú báyìí máa mú máa fi ra ibi tó bá ń ru ẹ́, orí ló ń fún ẹ, ẹ̀dọ̀ ló ń lù ẹ́, ẹ̀yìn ló ń ru ẹ́, fi pa báyìí lórúkọ Jésù pé mo gba òmìnira. Bó o ṣe ń fi oyè rárá máa sọ wípé mo gba òmìnira. Mo gba ìtúsílẹ̀ lórúkọ Jésù mo gba ìtúsílẹ̀. Màgítà bàlúndì bíyàndà lédèyé. Ẹnìkan wà lórí platform lọ́wọ́ báyìí ọmọ ẹ ló sì. Ẹ̀mọ́ ni kò gbé omi yẹn lọ báyìí. Málé kàdílì àdàbà kó lọ wọn sí níwájú orí. Ó ń sùn lọ́wọ́ rẹ̀. Málé kàdá ó ti mọ́ra ẹ̀. Ládìáńdà bàbúndé bíi àtàyàbà kó lè mọ̀ pé wọ̀gán rẹ̀ mọ́ báwí. Lé gàbàdéńdé mọ́kò ní mọ̀lí àdàyégèyé. Ó ní kó gbé omi yẹn kó lọ bù wọn ní ìgbà mẹ́ta kó sẹ́ sọ́wọ́ pé lórúkọ Jésù gba òmìnira. Lórúkọ Jésù gba òmìnira. Ó lẹ́mìí náà á lè jáde báyìí lórúkọ Jésù. Málé gàbílí àdàbà kúndé mọ̀lí àdàbà. Gbogbo àwọn tá a bá ń kọ prayer request ẹ jẹ́ ká kọ kó wà clear so that the admin can pin it for us and then we can make an agreement of faith over them that in the name of Jesus your time has finally come. In the name of Jesus. Magabo ní Málíà dàbá gìlíà dàyà lórúkọ Jésù. Ìdílé kan wà báyìí ìdàrúdàpọ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Málíà dàlí kí á bà kúndé mùyà. Olómi yẹn náà ni kò gbé òní máa jẹ̀mú ayọ̀ o. Ó ní máa jẹ̀mú ayọ̀ kó wá mú fọ́tò aya ẹ̀ Kálé Màlíà dàbà. Ó ní kó fi omi ẹ̀ kó fi anoint fọ́tò ẹ̀ pé lórúkọ Jésù ìfẹ́ tí ẹ ní síra ẹ láti ìbẹ̀rẹ̀ tó máa lè kí á dàyà kó wà restore back upon that your wife. Kí á dàyà ó ti wá le tó bẹ́ẹ̀ ó ní jẹ́ pé kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ sétí mọ́ dàrúdàpọ̀ pandemonium, disorderness, and at the edge of breaking down. Now, Maketele Baba. Ọba tó lò mí ní ọjọ́ kìíní àná, 12 years marriage was restored supernaturally. It's the same yesterday, today, and forever. I decree as you apply that water by faith now upon the pictures of your wife, even on the phone, wherever she may be now, the power of God begin to manifest. Wherever that your husband may be that is causing her that he doesn't want to listen to you as a wife. In the name of Jesus, I restore peace back to that home. I restore peace, celerity, and harmony be restored back in the name of Jesus. Because God is not the author of scattering. He is the author of peace and joy. He is the author of peace and progress and prosperity in that home. I restore peace back to that your family. In the name of Jesus. That is settled. In the name of Jesus. Wọ́n ní lára wọ́n ṣá ló mọ̀ ń ṣe ni bó gbálẹ̀ wọ́n ló mọ̀ ń gbá bó tètè dé gan wọ́n ló tútù dí ìṣẹ́jú kan wọ́n ló yẹ kó ti sáyìn ti pẹ́ ó yẹ kó ti clocking ti pẹ́ mákàdé àdàbà kọ orúkọ ẹni yẹn síbi kan báyìí omi yẹn náà ni torí pé àṣẹ Ọlọ́run agbára Ọlọ́run ti wọnú ẹ̀ kọ orúkọ ẹni yẹn is it your manager, is it your director or directress, kọ orúkọ ẹni yẹn síbi kan báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí on a plain sheet of paper kó wá mú omi yẹn kó mú ìka tó gùn jì ìka tí a pè ní ìka evangelist ni kó fi kan omi yẹn báyìí kó wá fi sórí orúkọ ẹ pé lórúkọ Jésù látòní lọ mo gba agbára ní ọwọ́ ẹ̀ o ò tún lé mi lára mọ́ lórúkọ Jésù mo di ọ̀gá lé olórí
Physically, you're a manager, you're a director or a directress over my life at work. But from today, gbogbo ẹ̀mí tó jẹ́ kó máa tẹ̀lé guide mi, gbogbo ẹ̀mí tó jẹ́ kó máa pàṣẹ òdì lórúkọ Jésù, mo tẹ̀rí wọn bá. That case is settled in the name of Jesus. In the mighty name of Jesus. Mo ti gba lẹ́tà ayọ̀, ìwọ tó ń retí nǹkan nìyẹn. Mo ti gba lẹ́tà ayọ̀, mo mọ̀ gba lẹ́tà ayọ̀, èmi ò tún ṣẹ́gun ayé mọ́. Because my time has come. It's a prayer like, David prayed the kind of prayer. He said, the Lord is my shepherd. He didn't say, the Lord is our shepherd. He didn't say, the Lord is your shepherd. He personalized that verse of scripture to himself. He said, the Lord is my shepherd. Mo fẹ́ kó kọrin yẹn sí ara ẹ̀. Ìwọ tó ń retí lẹ́tà kan, Male Katalia Daba. Pàápàá jùlọ ìwọ tó ń retí ìwé ìgbélu ni, ó ń retí lẹ́tà ni, ó fẹ́ lọ fún application, ó fẹ́ lọ gba visa ni. Lema Zedia Daba. Ó ní kó fọwọ́ kó mi ẹ pẹ̀lú ìka tó gùn jì. Torí gbọgbọrọ lọ́wọ́ yọ jorí. Olóyọ jù láàrin gbogbo ọwọ́. Male Kapalia Dabi Linde Buya Daba. Ó ní kó gbé dọ́kúmẹ̀ntì ẹ̀ báyìí kó fọwọ́ kó mi ẹ kó dẹ̀ fi anoint ìwé ẹ̀. Male Kapande Bolia Taya. There's one man here under the sound of my voice tonight. Only case it here, they call it an abandoned case. Ọlọ́run tó ń so egungun di àlàyé. Ó ní sọ fún Ezekiel lọ́jọ́ kìíní àná. Ezekiel, Ọlọ́run sọ fún Ọlọ́run padà ní, only you God knows that this bone can rise again. But God told him, Ezekiel, prophesy to this dry bone, and the bone shall rise again. The flesh became flesh, and the shield came to their life. No, they became a living soldier, living army of the Lord. I speak to that case. The bone shall rise again. In the name of Jesus, you will call for testimony. Lord, document if it is the photocopy you have, it is the original copy you have, just put the tallest finger of your left, of your right hand, whatever the hand you are using that is the best hand or finger to you, use it tonight. Put your hand in that same water and anoint the top of that document, that in the name of Jesus, the bone begin to rise again. In the name of Jesus. Gbogbo case tó ti dòkú, gbogbo ohun tó dòkú nínú ayé rẹ̀ jí. Lórúkọ Jésù ni mo pàṣẹ fún wọn. Egungun gbígbẹ́ ó dìde gbàgbára ọ̀tún. Gbogbo ohun tó dòkú nínú ayé rẹ̀ jí. Lórúkọ Jésù, aṣọ di alààyè báyìí. Case yẹn aṣọ di alààyè báyìí. Wọ́n ní case yẹn ti di abandoned case. Ṣùgbọ́n lónìí lórúkọ Jésù, torí pé ìmọ́lẹ̀ tàn sí lórí. Eka Belia Daba, and the light shineth in darkness, and darkness could not comprehend it. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sórí case yẹn báyìí. Magada Belia Dabele kìí ẹnìkan wà láàrin wa báyìí lórí platform yìí lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣàwọn tó wò létà ó ló ní court case. Ọ̀rọ̀ tiẹ̀ kì í ṣọ̀rọ̀ òwe ìgbélu, but it's a court case. Pè mí lẹ́yìn ètò, pè mí lẹ́yìn ìsìn, pè mí tá a bá parí show yìí. If you can call tonight before we go to bed, or you can call tomorrow morning. Pè mí pé èmi lẹ́ni tọ́lọ́run sọ, ó ní ohun tó ṣe, ó ní kéèsì yẹn á dẹ̀ pín sí méjì báyìí. Oníkálukú á dẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀, wá dẹ̀ gbégbé ayé àlàáfíà. Kàléndé bí àdàbà, ojú báyẹn lọ, Olóhun lọ́ba tó la ọ̀nà láàrin alagbalúgbú omi. They call it Red Sea. They call it there is no way. He said, I'm the one that make a way where seems to be no way. I am the Lord that make a way where seems to be no way. I am the way, the truth, and the life. Olóhun máa mú ọ̀nà àbáyọ jáde. Ojú báyẹn lọ. In the name of Jesus. Receive it in the name of Jesus. Receive it, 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 receive it. Oh, ogun promise and faith. Na fi ṣe lára. Malia Katayilebo, awẹ̀ ọ̀dà níbàyà. Awẹ̀ họ nínú ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn. The same water you have in your hand that have been blessed, that have been sanctified, that have been prayed upon tonight, that the power of God has penetrated tonight. Use that same water tomorrow. Ogun promise and faith. Malika Pulia Dayekia. On ko kọrúkọ gbogbo àwọn tó promise here, tomati promise here, want to fail here. Okay. Okay. Male kia baba. Ta ló ń jẹ́ Joy. Orúkọ ẹ̀ ń jẹ́ Joy. Facing that very case that I'm mentioning now. You are facing that case. Make liada biliadaba. Ole ma jẹ́ Joy lórí platform as a Facebook. Any name can be on the Facebook. You can be any name on Facebook, but you know your name, your personal name is Joy. Pè mí.
we don't want to go deep to that case because it's a confidential matter. Call me, please, after the show, after this prayer tonight or tomorrow. Your name is Joy. Ma Katalia Daba. Bobogun promise and faith. Ma le giada Linda Makunde Mulidia. Bobogun promise and faith. Leke dia palia daba kunde muziria. O malia daga dabalia bakunde muzoki egi. Malega bakale makune mazia daba oguye dite mole. Lórúkọ Jésù kele kaya baba. Ẹ mọ̀ ní kí n gbàdúrà fún ẹnìkan gbogbo ibi tó bá dé o máa ń rùn ni, o ṣáà máa ń rùn ni. Kí ló dé? Male bazia talia daba. Ya ginde kia daba kunde kege daba. Aha, okay, ní ìjẹta. Ó náà sì sọ fẹ́ pé òórùn. Ó náà sọ fẹ́ pé òórùn. Male ketelia daba. Ó ní máa jẹ̀mú ayọ̀ o. Ó ní máa jẹ̀mú ayọ̀ o. Ó ní máa jẹ̀mú ayọ̀ o. Má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Omi tá ti yà sí mọ́tò wà lọ́wọ́ ẹ̀. Má kàtẹ́líà bàyà. Má gbàgbé kábìlíà dòròjìyà dàbà. Wàá pín sí ọ̀nà mẹ́ta. Má yẹ kó tán. Má kàtẹ́líà dàbà kúndé mọ̀yà. When Jesus Christ was teaching and preaching, the power of God was present to heal and to deliver. We also enjoy one inside a cup or in a bottle like this. The power of God entered to that same water now in the name of Jesus. Thank you, Holy Spirit. Magadinde kiyada bakunde muziki adaba. Olojo meta ni ki o fi omi e wa dapo omi were. Run a bowl, a bucket of water. When you run it, then what do? Wa top omi e si ni ojo meta wa fi sora o ni lu ose pẹ̀lú ẹ. Wa sọ fún Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó fi àmì àpẹẹrẹ kí márùn kiri àgbáláyé sí mi lára ogun ọ̀run ẹ wẹ̀ dànù. You are going to do it. O lè wẹ̀ lálẹ́, o lè ṣe lọ́sàn-án, o lè ṣe láàárọ̀, ìgbàkúgbà ló lè ṣe. O mọ̀ra ẹ̀, má kàtà yé lè bá dòde yá. Màlẹ́gà bàdóńdé màkálíà dàbà. Gbogbo ogun tó jẹ́ kó máa rùn bí ẹlẹ́dẹ̀. Màlẹ́gà bí àbàkúndé mà aṣẹ́ wọlé báyìí. Lórúkọ Jésù, ọba tó wu ẹ̀tẹ̀ ọjọ́ kìíní. Má gàdàdà dàbà kúndé mọ̀, ó wu ẹ̀tẹ̀ ayé ẹ̀ dàbà. Lórúkọ Jésù, ó mọ̀ pé bó ṣe rùn ẹ̀tẹ̀ ni. Má gàdálé màkúndé màzíkì àdá bàbá. Oh, low perfume, but still you are still smelling. The people around you could perceive that you are smelling. Therefore, receive solutions in the name of Jesus. Told the flow me where for Jometa Oguna Shewole. Don't just pray for testimony in the mighty name of Jesus. Unima Jemuayo Magbagbe Orota Joso Magadaba Gudiba Lega Bale Malia Baba Malim Bruso de Bede de Ge de Bolia Daya Ya Gabale Malumulia Daba. Yes, anybody with prayer request? Magale Mazoria Delegate. In case you have your prayer request, please quickly write it so that the admin can pin in. If you have a prayer request that I have not mentioned or your case has not been mentioned, but there's a prayer request in your heart, please write it up so that the admin can pin it. Then we're able to agree together. I can't do it. I'm just as a flesh, as a body like you. But the God that dwell in me, the God that called me, the God that anointed me, the God that said, hey, the Spirit of the Lord God is upon me because the Lord has anointed me with his Spirit. He has anointed me to bind up the brokenhearted and to proclaim liberty to the captives and opening of the prison to them that are bound. That same God will set you free and deliver you in the name of Jesus. In the powerful name of Jesus. Magabalema Zuki Biadaya. Only prayer request. Maleka daba kadi makundi malia daya magada baba kundi muya benu adua rekugba magada bakunde mazia daba kundi muzindigi Holy Ghost le kapalia dayele magundi lia. Oh, thank you. Ema no fe wo ẹnìkan sàn báyìí etí ló ń dùn ẹ́ gbọ́wọ́ ẹ̀ sí báyìí ìka tó gùn ẹ́ náà ni kò lò gbé ọwọ́ ẹ̀ sí etí ẹ̀ lé kàbúríà dàyà gba ìwòsàn má kàtẹ́lẹ́gì ma rezinia kalimu kuria kakayele mundugugua gba ìwòsàn báyìí lákàlíní mukuri ni musia yege gegende mabulia mo fi ọwọ́ sí etí tèmi níbí in agreement with you wherever you are tètè ń dùn ẹ́ àti gbọ́ràn òun struggle ní pẹ̀lú etí ẹ̀ má kàtínì kí á nílẹ̀bọ̀ mo léwu àlejò jáde akọ wípé àyà yóò pa àlejò wọn ó sì fi ìbẹ̀rù bojo sájáde níbi kọ́lọ́fín wọn èké pàdún ní mi àgàyà at the hearing of my voice the stranger shall
flee and they shall fade away from their hidden places. Wo àlejò nínú etí, má kàtélìà tó fẹ́ sọ ẹni di adití lórúkọ Jésù ogun ọ̀run gbógun tì ọ́ báyìí. Mo lé ọ jáde, kẹ́rù and get out in the name of Jesus. In the name of Jesus. Be free, completely free in the name of Jesus. Makabunibia, Ladida Baba Babilia Namazunde Kiandale, Madadaya, Mugwe Ton Taja, Makata Yelebo, to New Miesowa. Ranti admin, I've said it when we started this program. The first 50 people that comes to this program, they will receive the free anointing oil, 2-day oil from the Church of God Winners Camp. Please write their name down. If you want it, you call after the show. After this prayer tonight, you can call even tomorrow, and then we send it to you. It's free of charge. Then you just have to come in to know how to arrange how you can get it. For 50 people that first enter onto this show that join us tonight, they will receive free 2-day oil from the Church of God Winners Camp, being blessed and sanctified to the use of God. What tall funny la kalani, Rafi Kawajuri, we share one in it. I do Papa Julo, it was here we pay, maybe share one near one bogunte or manshi, one shall pass put one for Lekuruni. Aha, the Java Jesu in the mighty name of Jesus. Bushirini, Makali de Muzia Taya, La Bagande Makundilia, Rabali de Aha, Ola won taja, Bugwe ton taja, lower, I tell you, me a segbe, O Malia Kaba, Omitati Yasimo, Mitati Pash, Olong see, Makadaya Le Baba, only to Batin Gilola, Biological Lushua, I've been Niluti, et in Gibela, Ro, Bio me, Omi, cannot at that, Ruas, do I let better Yasima, the Rua Baratia, Sheridu Mari, Kofi for méjèèjì kó dẹ̀ sọ fún Ọlọ́run pé gbogbo ẹ̀mí kọjá máa yà, gbogbo ẹ̀mí òkúta lórúkọ Jésù mo wẹ̀ ẹ́ dànù látòní lọ owó àti ọlà kó máa tọ̀ mí wá, kó máa tọ̀ mí wá, kó máa tọ̀ mí wá, máa kátayé àdàbà léndìrí àdàbà. Ókè ó ní wọ̀n kan wà tó wẹ́ pé iwájú ṣọ́ọ̀bù ẹ̀ ni kò ti lọ ṣiṣẹ́ yẹn, ṣé níwájú ṣọ́ọ̀bù ẹ̀ òun ṣílẹ̀kùn báyìí bọ́ síwájú ṣọ́ọ̀bù ẹ̀ kó lọ fọ ọwọ́ yẹn kó fọ síwájú ṣọ́ọ̀bù ẹ̀ kó dẹ̀ pàṣẹ ìbùkún sórí oṣù ọwọ́ ẹ̀ kó wẹ gbogbo ẹ̀mí kó ná kan tán ó dìgbà tá a bá tajà ilé ìtẹ́ká tó rówó mi kò jẹ́ kó tó bá ti ọ̀dà ọjà mi ẹni ẹ ti mọ̀ra ẹ̀ Magalia dàbà kú ní mozia dàbà ogun ẹ ṣẹ́ láṣẹ wọlé ó ní máa jẹ̀mú ayọ̀ ó ní máa jẹ̀mú ayọ̀ ó ní máa jẹ̀mú ayọ̀ má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ má lè gàdé mú lè bàdàbàgà lè délé àdàbí àdàyà lè glá bàdí àdàyà tàbí lè ndorobo sẹ́ńdẹ̀lẹ́yà. Obìnrin tó wà lórí platform yìí lọ́ba ẹ̀ mọ́ ní ká kìlọ̀ fún ẹ pé kó yé na ọmọ yẹn mọ́. Male gale dele gèyegèlè mo zórí àdáyà bàbá pàápàá jùlọ ó nígbàkigbà tó bá gba lórí orí máa ń fọ kò dẹ̀ lè sọ̀rọ̀ màlẹ́ gàdélé àdáyà sódà wàá mọ̀ pé ọ̀lẹ́ máa ń báwí lọ́wọ́ báyìí tó bá ti ná ọmọ yẹn wá pẹ̀lú ìkara pẹ̀lú ìtara àdẹ̀wà bẹ̀tẹ̀ orí máa ń fọ ó mọ̀ pé àwọn áńgẹ́lì tó ń bá ọmọ yẹn ṣiṣẹ́ ó ju ìwọ gan tó jẹ́ ìyá rẹ̀ àbí òbí rẹ̀ lọ má ṣe ná ọmọ yẹn má dẹ̀ gba lórí mọ́ pàápàá jùlọ ní orí leka biadaya kojubayelo mele kedenelia bakuni mazilia darilia gaba. Olóbìnrin kan wà lórí platform lọ́wọ́ wọ́n ṣe disappoint maritally ni magadili. Okay, all right, only go pay after the show. It's a confidential case. Please call after this show tonight. You can call me tomorrow. If you cannot call, I can still receive call up to 2 o'clock in United Kingdom. After 2 o'clock, I will not be able to pick your phone. But if you want to call tomorrow morning, you are free to call. You are just being disappointed maritally. Malia tayele giya baba. Aha. Leka baleko no mulia daya. Oni nǹkan tó ṣe tí ẹ fi wáyé. Magadele kiyada bakunde meya. Okay. Oni kaka la olóye ká sọ tó ṣe. Then the case will be settled. Then onariadela. Magele kadaba kunimiya daya. La bilia tolia katinde kiyadaba. Ta ló fẹ́ yá lówó tó jẹ́ pé ó ń ṣe èméjì nípa ẹ̀. Male kadalia bakune mazilia daba. Owó tó bá ti fẹ́ yá èèyàn tó jẹ́ pé ó ń ṣe èméjì má yá. Male kabiada bakune muzundi ekeye ládlékun olóbìnrin yẹn mọ́ra díẹ̀ obìnrin ni ẹ́ ìwọ̀n bàtà mélòó ga okay. Alekia bakune musindiri akayele boya. Má yá tó bá ti ṣe èméjì nípa ẹ̀ pé how can I borrow this person the money má wulẹ̀ yá tó jẹ́ wípé á di ẹ̀yìn á di wàhálà á dẹjọ́ má wulẹ̀ yá. It is not by force, it is by choice. Ojú báyìí lọ.
In the name of Jesus. Leka baria yele gabunde makayama kandele lele mugo malea daya dabaya galaba. Oh, kadelia dabaya. Oh, thank you, Jesus. Thank you, Holy Spirit. Thank you, Lord. Yes, favor in all areas of life. Receive it in the name of Jesus. Only the Lord will arise and have mercy upon Zion. For the time to favor her has finally come. Your time of favor has finally come. In the name of Jesus. Your time of favor has come. In the name of Jesus. Receive it. In the name of Jesus. I will give you the scripture that Monica free. It's only for you. That's why we cannot announce it to the public. Please call after the show. If you cannot call, just send me WhatsApp or inbox me. Say, Pastor, it's me. Then I give you the scripture. In the name of Jesus. Any prayer request again? Mercy or wrath. In the name of Jesus. Oh, only thou shalt bẹ́ẹ̀ ni kì í ṣe nípa àwọn tó ń fẹ́ àbáwọn tó ń sáré bí kò ṣe ẹni tí ìwọ Ọlọ́run ṣe àánú fún Ọlọ́run kó ṣàánú fún ẹ lórí ìdílé ẹ Ọlọ́run kó ṣàánú fún ẹ bá àánú pàdé lórí gbogbo ìdáwọ́lé ẹ in the name of Jesus máa kọ prayer request ẹ kó ṣe ń wọlé ẹ. Write your prayer request. In case your case has not been mentioned, please write your prayer request. Malik Yabakunde Muriataye Lege. La Pia Dala Kaba. Legende Muzundia Gabalia Daba. What that's a lesson you Magadayaba. One of the other people. Malik Yabakunde Muzunde. Àtẹ́lẹsẹ̀ yín ẹ mú omi ẹ yọ ìka tó kù ní ọwọ́ ẹ evangelist finger ẹ lo ìka yẹ omi kan omi ẹ omi pa àtẹ́lẹsẹ̀ yẹ omi ẹ ṣẹ́ láṣẹ wọlé in the name of Jesus. Malika Badun Ulia Daba. Talo ti kọ prayer request. Magadandele ni azondelea. Bẹ́ẹ̀ ni gba ìtúsílẹ̀ aṣọ orí ẹ̀. Gbogbo omi tó bá fi omi ẹ̀ pa alágbó ara ẹ̀. Gba ìwòsàn, gba ìtúsílẹ̀, gba ìdáǹdè, gba òmìnira lórúkọ Jésù. Magada Brunelia, Rale Gabale Keleki Abakune Muzi, Gagada Gabakode Gege, Male Pia Baba Yagaya, Rada Baba, Une Musikine Keliaba, Rate Makudende Legia de Musunde, Okay, Biataya Baba. Okay, thank you, Holy Spirit. Well, let it go on the platform below, you are a traveler. Your job involves traveling. Magadelia Gaili Musumi. Leke Badalia Damukuni Milia Gaya. All of them are to travel. Come on, lower by. You look at the one. But the purpose is Lumina. One more go on here. Lekia Dabale Makuni Musindilia Gayaba. Okay. After this show tonight, you can call me tomorrow morning. If you cannot call tonight, up to 2 I will pick your phone. You are the one, you are an international business person. Ìlú kan ló wà lọ́wọ́ báyìí. Olóòdè tó ń pè láti lọ ìlú mìíràn. Àlàáfíà ni. Màá kàn fún yín ní scripture kan. Sọ́nìkà fún yín. Thank you, Holy Spirit. Màá fún yín ní verse of scripture yẹn. Ó lè máa lù. Ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn. Ẹ máa jẹ́rìí ayọ̀ ẹ̀dùnfẹ́. Ẹ̀ẹ́dùgbọ́ ọ̀pẹ́dẹ̀ yìí bàbá lógo. You will thank God and give God the glory for being on this platform tonight. In the name of Jesus. Set to win my case in Jesus' mighty name. But in the Lord society here. I can't remember the cases so far. You will win in the name of Jesus. Magidi Miyadaya. God's power. Agbára Ọlọ́run kó bà lẹ́yìn. Lẹ́yìn bàbá. Ẹ mọ́ ní kí ìṣòro kan yọ̀dá nìyẹn. Okay. Thank you, Holy Spirit. Thank you, Jesus. All right. Help me after this show tonight. You will win that case. Your enemy will be humiliated and be disgraced. They will be disgraced openly. In the name of Jesus, you will win that case. There is what to do. Help me. Today, win the case. Jesus is a winner man. You will win that case supernaturally.
and all your enemy will be ashamed. In the name of Jesus. Benny, healing for my family. Opeyemi gba ìwòsàn lórúkọ Jésù. Ibi táwọn family yìí bá wà, tí wọ́n bá wà nítòsí, they are not around you. Take their picture. If you can get their picture out of your phone, if you can get it, just get it on your phone and anoint the person. Hey, and deliver them completely in the name of Jesus. Receive it, healing, permanent healing in the name of Jesus. Receive it in Jesus' mighty name. Divine intervention in my life. Benny, Orelua, bye-bye. Divine intervention. Ọlọ́run kó intervene lórí ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù. Ọlọ́run kó intervene lórí ọ̀rọ̀ yìí. Malika Balindemo. Ọlọ́run kó intervene lórí ọ̀rọ̀ yìí. Oh, thank you, Father. In the name of Jesus. Please call me after the show. You are among the 50 that will get the today oil. It's free of charge. Just to call me or WhatsApp me to arrange how you can get it. The Lord bless you. In the name of Jesus. Oh, yes. Mercy of the Lord. Clara, by Ojuere Ọlọ́run. Magata Berlin, Libya. That's a prayer request. Ìlà oòrùn ìwọ̀ oòrùn níbi tó bá dé, gúúsù àti àríwá bá àánú pàdé. Ọba tó ṣàánú fún Daniel nírìn àjò kó bá àánú pàdé ẹ̀ báyìí. Ọkùnrin obìnrin tó mọ̀ kó ṣàánú fún ẹ. Ọmọdé àgbàlagbà tó mọ̀ kó ṣàánú fún ẹ. Ó kúrú ni ó ga ni ó pupa ló funfun ni lórúkọ Jésù rí àánú gbà lórúkọ Jésù. Gbà àánú yẹn báyìí ní ọ̀nà jíjìn nítòsí gbà àánú Ọlọ́run. In the name of Jesus. Ta ló tún kọ prayer request wà mẹ́ ẹ gbàdúrà fún mi sà. Kí ni prayer request yìí Victor Ọlọ́run kó gbàdúrà fún yín. Kálé gàbálàbá ẹ̀ nírógun àkóbá. Máléà tàlégèyé ẹni tó ti kóbá tó bá lóun fẹ́ kóbá yín ogun ọ̀run kó rí wọn pa. Màlé kàdélé àdàbà àkóyá ibi àrìnàkórè in the name of Jesus. Receive it in Jesus' name. Oh, thank you, Holy Spirit. Thank you, Lord. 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 Ẹ̀ṣọ́ àmì tó lágbára níbi tẹ́ bá wà yẹn. Magadele Kiadaba. Divine favor and mercy. Victor. Receive it in the name of Jesus. Divine favor and mercy. Magade Zugia Paliadaba. Receive it in the name of Jesus. Talo did the prayer request. Magadelia Dabilia Daya. Magadalia Gaba. Every contractor on this platform. Oh Kiadaya. Okay, ọkọ ti ẹni contractor kálé dàlíà dàbí ní Muzuria kó lè mẹ́kọ́ ọ̀nà ẹ̀mọ́ bá wí lọ́wọ́ ń sìn lé gàgá dàbí líàndómù lìá dàbà ó dẹ̀ ti gbé omi ẹ lọ́wọ́ ó ti di àṣẹ lọ́wọ́ ẹ̀ gàgà lé má kò líà dàbí líà okay ó ní kí n sọ fún ẹ bí wàá ṣe lo omi ẹ wàá sọ fún ọkọ ẹ wàá dẹ̀ ṣàlàyé fún bó ṣe máa lo omi ẹ and more jobs are coming in, more contracts are coming in, doors are open. That's what I see before you and your husband. Doors of supernatural connection in the name of Jesus. Ó láṣẹ tí wàá pa fún omi ẹ lórí iṣẹ́ ọkọ ẹ tó jẹ́ pé kí iṣẹ́ kan tó parí wọn máa fi iṣẹ́ mẹ́wàá lé kiri. Hey, thank you, Holy Spirit. Magia dalia daba kunde biya ma prayer request malika dabalia daba kunde milia gaba rabalia debili muzuria katalia daya gigele ma bulia daba gbogbo contractor pátá mo pa ọwọ́ yín pọ̀ báyìí mo gbé sókè lórúkọ Jésù àgbé ọwọ́ yín sókè magile gabia daboli mi adaba ogun tó ń ṣogun ìdílé ẹni tó fẹ́ máa kan ọwọ́ yín wálẹ̀ tó fẹ́ máa gé ọwọ́ yín wálẹ̀ lórúkọ Jésù ogun ọ̀run gbógun tì wọ́n báyìí Isaiah 59 verse 19 dìde ogun sí wọn in the name of Jesus àgbé ọwọ́ yín sókè legia batalia de nini muzundia maga baba yegia dala rabili gabili thank you Jesus rindia gaba rabilia gabili muzundia. Oh, thank you, Jesus. Mali delia kabilia maya yelia dolia kataya gaba. Only number to call. The admin will help us to put the number. Yes, that you can call. And then the first 50 people, please admin notes them down. The first 50 people that will partake of the today oil of the Church of God Winners Camp, blessed, sanctified, and consecrated for the use of them. It's free of charge. Send it to you. Just call after the show or tomorrow morning how you can get your own copy. Just to arrange for your own connections free of charge. God bless you. Ofelagba, Ofeni, Ashifufu. In the name of Jesus. Le kia bada. Talo ti ko prayer request. Magede kedende biata ilia baba. La ba bilieke gegendo mulia ya gagaga gabakunde moria talide. Le gia dalama gulunde dia gaba.
Yegende mugudekini agalab yada kuni musiya. Ya bakune kia dale. Brother Olofuyan lóyún tó dẹ́ kó fẹ́ máa dọ́ọ̀jì èyí léèdì àdàbà máa kàtá nílé àdàbà kú nímú yà ìwọ pè mí yà kéléńdà yìí nímú yéèdì à lè ná mi zué ní àgàbà láìkéèké bò níbi àkàyà okay alright lè gàdàbí nímú sóńdìlẹ̀ à yéèká bí àdàyà okay wọ́n dẹ̀ fi picture ẹni yẹn hàn mí báyìí gidigidi ìwọ sísá ìwọ pé tó bá tá a bá parí prayer yìí pé wọ́n ni. It's confidential. I don't want to mention your name. No, we don't expose people on this platform. We don't mention names. Magidia, we keep every privacy confidentially. Call me after the show. You will enter but if you picture your boyfriend here, what if you on me? Now, you are being impregnated, but all that when you have in one way or the other, who fed Bowie, a phone call on you fed the arena. Magadia Capuni, Olonicoma Bajao. Onikoma Baja, market the ye killing the abaya, unto she to have it by 12 with me after this show tonight, after this prayer night, with me after this night vigil, and the Lord will surely make a way out in the name of Jesus. Only be ni Baba in the name of Jesus. Only you will not labor in vain. You will not be for another person to inherit. Therefore, the labor of your hand, you will inherit it. You will enjoy the work of your hand. In the name of Jesus. The mistake has been done, but you just need to move forward. But there's a way out. Please call after the show. I don't want to mention your name. You are that person. In the name of Jesus. Oh, kabili kataya daba. La baba katali namo kudidia bayeki. That's the number to call. Can I get one oyster? Please call after the show. It's free of charge. It's today hall from the Church of God Winners Camp, blessed, consecrated, sanctified for the deliverance and the liberation of mankind. In the name of Jesus. One there's one person to ba roye one soleta ataide kura o de ramobe ogun pada sórí ológun ló ńjẹ́ bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn torí pé àṣẹ Ọlọ́run ni bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn bó tó bá wọ́n sọ mí láta ni wá wú kokolo fi dán Ọlọ́run wò wàá rí pé rere ni Olúwa sọ pé Ọlọ́run mo kàn gbàgbọ́ pé if I get this today hoy ọ̀tá tó sọ mí kókó tó sọ mí tí ò sí lára mi tẹ́lẹ̀ lórúkọ Jésù kókó yá dẹ̀ gbé adẹ ramọbẹ ogun adẹ padà sórí ológun ẹlẹ́rù adẹ gbèrú ẹ kàlẹ́ndì yabaya lába kàtàlẹ́mà kòtẹ́lẹ́yà kàbá radaya ẹnìkan wà lórí platform yẹn ó ní kí n gbàdúrà fún ẹ you are tormented with the spirit of confusion you are confused in one area and another ẹ̀mí mọ́ bá ẹ̀mí ẹ̀wé lórí ayé ẹ̀ báyìí lórúkọ Jésù ẹ̀mí confusion kàtẹ́ni bí àdàbà wọ́n ti lẹ̀ mọ́ lára ó ti wá di stigma ó ti di tag lára ẹ̀ lé kàkà débi yá even go personally when you are at work you are confused lé kí àdàbà wàá fẹ́ ṣe a z wàá ti lọ mú wàá fẹ́ ṣe z wàá mú látòrí q wàá fẹ́ ṣe q wàá mú látòrí t àhà ó ti mọ̀ra ẹ̀ báyìí mà lé kí àdàbà that is you are not organized ó ti mọ̀ra ẹ̀ báyìí mà gílé mà zórí àbàbà I release the blood of Jesus over your life be settled in the name of Jesus. Every spirit of confusion come to an end. Stop and pack your load now and get out of his life in the name of Jesus. You are free in Jesus' mighty name. In the name of Jesus. Maga dabilia daya. Talo di prayer request. Leka talia daba. Yagabalia demilia daye. Gadine mokulia dahila kabakuni mukulia. Legla bruzunde bia galababa. Ẹnu ga kàtẹ́lẹ́ àdàbà ẹnìkan ní Ọlọ́run kò ṣọ́ra fọ́rọ̀ ẹnu kọ́rọ̀ ẹnu kó má kú báyìí yà máa lé kí àdàbí lé zonde pia tàlẹ́ àdàbà ìkìlọ̀ ni it's just a simple message for you ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu kí ẹnu má kú báyìí máa kéde kàtàlẹ́ àdàbí lé àdàyé ẹnìkan tó wà lórí platform lọ́wọ́ báyìí wọ́n jalè níbi iṣẹ́ wọn wá fẹ́ róòpù ẹ mọ́ léègì àdàbílíàndòrè wọ́n jalè níbi iṣẹ́ wọ́n fẹ́ rògbò ẹ mọ́ láàgì àdàbílẹ kùlí àdáyé àkàndí mùkúní rí ó kìlí àdáyà wọ́n jẹ́ dárúkọ ẹ màlẹ àdàbà kéde àdàbà kúndí mùsílíà thank you Holy Spirit lágèdè mọkùyà di àdàbà kó mọ ṣẹńdélíà kàtáyélélíà ogun àkóbá lórúkọ Jésù àṣẹwọlẹ̀ lórí ayé rẹ lórúkọ Jésù àṣẹwọlẹ̀. Yes, talo di prayer request here. Makete belia zondiria katalia dabilia daya. Yegenga baba dia gaya.
Rada baba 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 likiana makuni masendele rende boko de biya dayili adaba la baliga ya dala bakuni murinde ria daya regege de bolia dala daya daba. Oh, thank you, Jesus. Le katalia dibiya malega bale gagada binemo zobule radalia daba le musunduria daba. Mo gbàdúrà fún ìdílé ẹ ṣe lose ọkàn ni. Somebody just died in your family. Le kiandalia emoko comfort ìdílé ẹ báyìí and make you comfortable in the name of Jesus. Le kiandalia dapalia bia oni tọdún ó fi parí òní ṣòfò ẹ̀mí mọ́ lórúkọ Jésù. Màgídí kiandalia daba emoko comfort ìdílé ẹ báyìí emoko comfort ọkàn ẹ báyìí lórúkọ Jésù. Be cool and calm, body, soul, spirit. In the name of Jesus. Oh, thank you, Lord. Thank you, Jesus. Oh, yes. Oh, yes. Continue to write your prayer request. Continue to write your prayer request. Then you continue to write your prayer request. Let's take a point of agreement. You want to know the same way. Either will be no cup, either will be bottle of water. I saw the agbára Ọlọ́run báyìí. In the name of Jesus. Wọ́n tó máa gbọ́ bó ṣe lè lò ó lè pè mí after the show. When o pẹ́ kó tó wọlé lórí platform láti ṣàlẹ̀. You are just coming in and you don't know how to use the water that have been blessed and sanctified. It's your water. It's you that owns it. It's around you there. You put your own inside a cup. It's blessed and sanctified in the name of Jesus. The power of God enter to that water. In Jesus' mighty name. Oh yes. Lakinde biatawa. When you get to my Makada Red, you for Jesus go to Kolura in the name of Jesus. You can ya Sunday. Yeah. That song is for someone only. You have been praying, for you to know yourself. You have fasted for 3 days. Turn the time of your prayer session to Thanksgiving and prayer session. That's what about it. Oh, yeah, sorry, so Abata. Oh, you got to look at the Jale. Oh, your back in Thank you, Father. Thank you, Father. In anticipation of His glory in your life, in anticipation of His glory in your life, we are laughing it up. If you are prepared, you are laughing up. Not how long, but how well. Your prayer is answered. Call me after this prayer tonight, or you call tomorrow morning UK time. You are free to come. The 2-day oil is for all 50 people. It's free of charge. We send it to you. Any part of the world you are, we send it to you. 50 first people. The admin has noted in the people that as you are coming in, you call the one, not by force. Nobody wants you. You know that among the people. You want it. Then you tell me how you can send it out to you. It's free of charge. Yeah.
Màá máa sọ iṣẹ́ tó máa máa ṣe fún yín gbogbo. Màá jùlọ ẹ̀yin tẹ́ lọ ṣe interview. Tẹ́ lọ ṣe interview. You need to be on. Ọmọ níjẹ pàyàtì, Ọlọ́run nílé wù ọṣọ pa o, Ọlọ́run ló ti wò ní mọ̀ládé. Ìbàdàn kọ́ Elédùmarè o, ọba tí jẹ èmi ni. Mo ṣe ní gbogbo ọ̀nà lójoojúmọ́ nínú ẹgbẹ́ mi o, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bá jẹ́ búlò sọ́fà yẹn kó tó dára sí. Ìjú àtọ̀pẹ́ ló kàn án tágbà bá ti gbà. Ó ò rẹ̀ láti ṣe fún mi. Máa dúpẹ́ lébèrè yẹn jáde. Bó ṣe dùn lórí máa tẹ̀. Bó ṣe dùn mẹ́jọ ní máa dùn lókè sí. Olóko tó borí ayé ọ̀pọ̀ owó tó borí òde ọ̀run. Ọmọ ní kápáyà tí ẹ̀kọ́ ọ̀pọ̀ yára òkú ọ̀run. Èyí ní láti yàtà ní mọ́tà wà ní Nàìjíríà. Olórí ogun ayé àjàwówó lóde ọ̀run. Olórí ogun ìwọ ló pẹ́ yẹ. Ẹ ṣọdẹ ìwọ pẹ́ mi màrè ó bàbá. Olórí ogun ìwọ ló pẹ́ yẹ. Ẹ ṣọdẹ ìwọ pẹ́ mi màrè ó bàbá. Olórí ogun ọ̀rọ̀. Àìkú onídàárara, ẹkùn ọkọ̀ Fáráò, olójú iná, bàbá mi ọlọ́wọ́ iná, ọba tó sọ̀rọ̀ lábẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń gbọ́ àdúrà. All your prayer has been answered tonight. Or in case you are just joining us, that you want to watch this show tonight again, that you believe with me tonight that your prayer is answered. All your prayer are answered. Oh. Ọlọ́run bàbá àbíyè olórí ogun ni o ṣe òró nìyẹn òró ọlánìyàn ọmọ bàbá ní 77 ébà kò wọlé olórí ogun ni o. Kò mọ́lẹ̀ àdúrà nígbà oníbo ni wọ́n gbègbà mo ní alágbára ní ètè tó níbo ló gbègbà wọ́n fèrè ayọ̀ lé wọn lórí. Ibi tí lọ́dẹ̀ máa dé ọ̀tá mi ń dé Lórí prophet of victory over their life. Ibi yára tàbí ti láti owó Gbogbo ẹni tó ń borí ọkọ ẹni tó ń borí ayé ẹni tó ń borí ọmọ ẹni ni. Alágbára tó wípé níbo ni wọ́n gbé gbà. Máa sọ alágbára tó wípé níbo ni ó gbé gbà. Alágbára tó wípé níbo ni wọ́n gbé gbà. Ọlọ́run ní bàbá o, alágbára dákẹ́jẹ́. Alágbára dákẹ́jẹ́ o. Wípé níbo ni wọ́n gbé gbà. Ayé Ọlọ́run kò sì kúlé lọ́dún máa lọ. I want to call congregation on their water to do it after the show. All the first people that want to today on. It's free of charge, as I said. Just call or text me and I will tell you can get it. God's power, I'm going to let you. Mòró yin bàbá lóko. God's power jójú ayé. Ọpẹ́ yẹmí. Wọ́n kò mọ́lẹ̀. Wọ́n kò mọ́lẹ̀. Wọ́n kò mọ́lẹ̀. Lẹ́yìn náà ti gbé fèrè yìí lọ́wọ́ mẹ́. Mo ní pé ọlọ́run ní bàbá wo, alágbára dákẹ́jẹ́. Alágbára tó wípé níbo ni wọ́n gbé gbà. Alágbára tó wípé níbo ni a gbé gbà. Alágbára tó wípé níbo la ó gbé gbà. Ọlọ́run ní bàbá wo, alágbára dákẹ́jẹ́. Alágbára dákẹ́jẹ́ o. Máa gbé ìjà bàdàbà ọkùnrin mi lédè bíi débà. Ètí dáadáa wà. Dájẹ́ wà. Ìlàkàyà tàbí mi. Ìdìbò àtàwọn àbínú. Iná wá jàrá tura wọ̀. Ìdáyà tàbí tìrà wọ̀. Èmi ní bàbá wà nìkan. Kò mọ́lẹ̀ kò tó tó pẹ̀sẹ̀ sí. Ọba òrógùn tó di mi. Ẹnikẹ́ni tó bá ṣe
ẹlẹ́yìn ọlọ́run ti fọwọ́ sí ẹ̀yẹ tó ti sọ wọ́n jẹ́ ní ìta. Yóò. Sampo sọ̀sẹ̀ ó ní o ṣé bàbá. Ó yin bàbá lógo. Mo ti fún mi, mo ti rẹ̀rí. Yébà. Ẹ máa ṣe káàkiri mi. Oh yes, God is great. Oh. Yeah. The choices Ẹ ti fẹ́ polówó ọjà. Níbo? Okay. Then we continue the praise. Okay. Ẹ ṣé. Juliana ń pàtẹ́wọ́ ayọ̀. Ọpẹ́, o ṣé bàbá. Ràǹbálẹ̀, wọ́n rẹ̀rìn ayọ̀, wọ́n jíjú ọpẹ́. Adéwà bàbá olómi sọ pé hallelujah, thank you Lord. Thank you Jesus. Bẹ́ẹ̀ni o, kábíyèsí Johanna. Bẹ́ẹ̀ni o, Clara Ayílára jójú ayọ̀. Ẹ ṣé. Thank you for joining tonight. God bless you. Yo. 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 Rabi. Ẹ wọlé wá. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o. God's power favour. Wọ́n kò mọ́lẹ̀ lọ́wọ́. Lára yìí lára náà kò mọ́lẹ̀. Yọ. O ṣé bàbá. O fẹ́ rán wa bẹ́ẹ̀. Yéé Adaba. Yo. Adaba dúró. Adaba mímọ́ ni Adaba yóò wọlé. Lóòótọ́ bẹ́ẹ̀ ta yọ̀ sí i. Adaba yóò wọlé. Adaba tó wá nínú ọgbà. Adaba mímọ́ ni Adaba yóò wọlé. Ẹ wọlé wá sórí gbogbo àwọn tó wà lórí platform lọ́wọ́ báyìí àtàwọn tó ti máa wò ó lẹ́yìn wákàtí máa wọnú ilé wọn lọ. Bẹ́ẹ̀ni máa wọnú ilé wọn lọ. Gbogbo ọ̀run wọnú ilé wọn lọ. Máa jà fún wọn, máa ṣẹ́gun fún wọn. Bẹ́ẹ̀ni kábíyèsí bàbá. Ọmọ tó ráyọ̀ yóò tó ṣe. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o. Tó ṣe. Jíjì. Mo ní welcome Holy Spirit. Oh, hallelujah. Àtẹ́wọ́ fẹ́ẹ̀dì rèé lánàá kẹ́mi. Yóò. Mo máa já kàtẹ́ yóò. Bẹ́ẹ̀ni o. Làlà bíbí mò rí àkápà rébè lọ. Làlà bíbí ìyá dábàá kú ní bùbù. Oya. Oya kárẹ̀ sí lọ. Lọ bẹ́bú. Oya kárẹ̀ sí lọ. Oya kárẹ̀ bẹ́bú. Oya bẹ́ẹ̀ni o. Ibi àdúrà níbi sílò. Ibi tá a ti ń ṣoríire ni. Ibi tí a gbà. Ó ti mo mú àdúrà náà ni máa sọ fún wọn. Lóòótọ́ fẹ́ sáré ẹ̀ tẹ́sí fún mi náà. Kalindi Budia. Ayé àṣọkalẹ̀ lọ́wọ́ máa sọ àmì, máa fọ́kàn, máa fi ọkàn ẹjọ́ gba pẹ̀lú Ọlọ́run. Be in the spirit as the higher is coming down. Ọ̀rọ̀ ń jáde àṣẹ́gun lọ. Bẹ́ẹ̀ni o. Ìṣe bàbá. Ìṣe bàbá. Yóò. Ọlọ́run tó ká ló bá wọn. Ọlọ́run wà láwòrán rẹ̀. Yóò. Ọlọ́run tó wẹ̀.
bẹ́ẹ̀ ni Lakim ó ń ka hallelujah lọ́wọ́ Lakim lóyè hallelujah ó ọmọ fúnra ayọ̀ wọ́n kí Pastor Fọlábí ẹ ṣé èyí ò oyè màmá wa wọ́n wọlé báyìí wọ́n kí mòró wọ́n ní mòró bébì èyí ò yébà oyè ó mi lára dá. Olúwa fún mi lára dá. Ó jẹ́ sọ tiẹ̀, Olúwa fún mi lára dá. It can be a small and a little thing. Àìdí àkékeré àkàwá sínú ọpọlọ ẹni. Wà á dẹ̀ kúrò jù bẹ́ẹ̀. Àràdá nìyẹn. Ọ̀nà àrà gbogbo yíyọ. Máa sọ tiẹ̀, you better say your own. Idea that I need that will make me to be known, to be well known, to be a solution to my generation. Hey, Olúwa, fún mi ní idea yẹn. Yóò, o lè jẹ́ ọ̀rẹ́ kan ló máa bẹ̀ discuss láti ọ̀la lọ. Torí mo wà lórí platform láṣálẹ̀. Abáni bí idea àti ọ̀rẹ́ yẹn sọ fún un. Òun ló máa mú ẹja kúrò. Hey, máa sọ fún Ọlọ́run. A simple idea, a powerful idea. Ọ̀nà àrà, Olúwa kúkú mọ̀. Yóò kó òkú òbí jáde. Eba, gomole. Yo. Orí mi gbé mi kékeré, ó sọ àmì tó lágbára. Clara Ayilara, wọ́n ní mọ́mí you are welcome. Wọ́n fi mọ̀ ní sábọ̀ dáàbò. Thank you. Ọmọ Tọ́lá ọmọ Jésù wọ́n sọ àmì ńlá. Bákan náírà tó kò bí yọ. Ayé retí ògo rẹ̀ o, Olúwa kú jáde. Wọ́n fèrè ayọ̀ sí Kàlédé Mòsúlìà. Aláṣẹ ọjọ́, aláṣẹ ìmọ́lẹ̀, aláṣẹ ìràwọ̀, aláṣẹ ògo, ọjà kò jáde, ọba tìkì ògo, ọba tìkì ọ̀rọ̀, Somebody Lord in your strength, amen. Okoyemi, thank you. Chichi Sori, Moro, Komole, Olúwa, God's power show àmì tó lágbára. Olúwa. Ayé retí ògo rẹ̀ ò nínú ayé mi, Olúwa. Wá kú jáde, Olúwa kú jáde, Olúwa kú jáde, Olúwa fún ògo. Amen. Ọlọ́ṣadé sọ àdúrà ńlá. Oníṣẹ́ ìránṣẹ́ yá di ńlá. Amen. Olúwa kò bá ní tọ́pẹ̀tì tẹ̀ lọ́wọ́ àbí sófà ẹ̀ máa blú ẹ̀ lọ́yẹ̀. Máa blú ẹ̀, máa yí bàbá, máa gbé orúkọ lọ́wọ́ rẹ̀. Kò mọ́lẹ̀, ẹ̀mí sọ̀kalẹ̀. Oh yes, àwọn èèyàn gba ìtura, wọ́n gba ìtúsílẹ̀ lọ́wọ́ báyìí. Àìsàn pòórá, eegun tó ru ẹni ẹ ti pòórá báyìí o. Hey, thank you Lord. Na really most fun dey be am. Thank you Lord. Yes. Máa sọ tiẹ̀ ọ̀rọ̀ jáde àṣẹ máa yí láì bó ṣe ṣí kọ́kọ́rọ́ ẹ̀ máa yí kọ́kọ́rọ́ ayọ̀ yébà mo gbà kọ́kọ́rọ́ ayọ̀ lè wúzi àbí lè mú kú ní ẹ̀ kọ́kọ́rọ́ tiẹ̀ lè jẹ́ connection olú ọkọ̀ connect mórísun ayọ̀ tiẹ̀ ẹ̀ tó gbé ẹja gbangba ẹ̀ tó mú ẹmọ gbogbo àgbáyé ẹ̀ tó kó kíkì rẹ̀ lórúkọ Jésù Kristi bóyá gbà kọ́kọ́rọ́ ayọ̀ gbà yóò máa gbà mo gbà kọ́kọ́rọ́ ayọ̀ mo gbà máa sọ tiẹ̀ yóò mo gbà kọ́kọ́rọ́ ayọ̀ oh yes kọ́kọ́rọ́ oríire key of testimony key of joy key of promotion mo gbà key of progress and success key of peace and serenity and harmony in knowledge and relationship mo gbà máa sọ tiẹ̀ kàdílì mo tiẹ̀ yẹ́bà máa sọ báyìí pé mo gbà kọ́kọ́rọ́ ire tèmi mo gbà kọ́kọ́rọ́ ire tèmi in the name of Jesus.
mo gbà kọ́kọ́rọ́ ayọ̀ olúwa mú jáde orúkọ Jésù Kristi mú jáde lórí gbogbo àwọn tó wà lórí platform àtàwọn tó tún máa wò lẹ́yìn ìgbà tá a bá parí ní àṣálẹ́ gba kọ́kọ́rọ́ ọ̀gànjọ́ òru ló gba kọ́kọ́rọ́ ìtúsílẹ̀ mú Shadrach Meshach Abednego yóò ojú sílẹ̀ nù náà bàbá ọ̀gànjọ́ òru ló tú àwọn bọ́ọ̀lù àṣálẹ̀ sílẹ̀ yóò kàdé nínú ìlú ìyàtọ̀ ó yẹ ìṣẹ́ tó dùn fún ọdún láàrin gbogbo àwọn èèyàn yìí bẹ́ẹ̀ ni ọdún yóò ní kí wọ́n bẹ̀rù lọ in the name of Jesus oníbìrì bẹ̀rù lọ ó yẹ bẹ́ẹ̀ ni ó gbà kọ́kọ́rọ́ ayọ̀ kọ́kọ́rọ́ oríire thank you Lord màlímù díà àrísí mi máa gbà Fọláṣadé gbà kọ́kọ́rọ́ yẹn ojú rẹ̀ àti àánú gbà kọ́kọ́rọ́ yẹn bẹ́ẹ̀ ni lẹ̀kùn sí ọ̀nà náà ìrètí ọlọ́run àgbàgbà wòlíì léo ọlọ́run generation wà yìí àgbà ojú rẹ̀ àti àánú gbàrà máa sọ lọ́rùn mo gbà agbára tó sún àdájọ́ òde lórúkọ agbára tó ń lójú àjẹ́ àbóṣọ agbára tó ń lójú ẹnìdí mo gba agbára yẹn Luke 10:19 only behold I give unto power to tread upon serpents upon scorpions and over powers of the enemy. Níbo ni àjẹ́ wà? Níbo ló sọ wà? Arodika, arobìnrin, lórúkọ Jésù, Olúwa, tẹ́lifà, pẹ̀lú agbára yẹn. Yóò sọ̀kọ́lọ́ mo gbà agbára láti rí àwọn ọ̀tá mi bá. Agbára láti fẹ́ gbogbo gbèsè, láti tẹ́ wọn bá. Gbogbo ẹ̀mí àgbàdo ọ̀tẹ̀ bá. Lórúkọ Jésù máa sọ díẹ̀. Yóò mo gbà agbára. Agbára. Mo gbà agbára ikọ̀ agbára. Mo jẹ́. Ó yẹ máa sọ bàbá ò àgbàlagbà arúgbó ọjọ́ alábùkù ọ̀rọ̀ ńlá àrísìrì ìnàdí ìmọ̀kì mo gbà agbára tó ń tẹ̀síwájú ẹ̀rọ ní abẹ́ ṣe tó kò ṣe agbára yẹn bẹ̀rẹ̀ láti pé gbogbo ìgbà tó bá fẹ́ ṣe ẹni ní òní ṣeé ṣe mo rẹ̀ ti pinnu láti rẹ ẹni ẹ lọ́wọ́ láti fún wọ́n sí ìlú òyìnbó gbogbo ìgbà tó bá gbèsè tó di pọ̀ agbára ló nílò gbà máa gba agbára yẹn agbára tó ń ṣe àṣeyọrí agbára tó ń ṣe àṣeyọrí agbára tó bẹ̀rẹ̀ tó ń parí agbára tí kì í súnni agbára tó jẹ́ tó bẹ̀rẹ̀ tó yọrí ẹ̀ láyọ̀ gbà agbára yẹn báyìí in the name of Jesus agbára tó yẹ pé tó máa ń kọ́ orúkọ àwọn aláìsàn sílẹ̀ wà náà sí láàrin wọn ìwọ náà ti jẹ tó ń wo àwọn èèyàn sàn gba agbára yẹn agbára ìtúsílẹ̀ tó jáde lọ tó bẹ̀ sí ṣe rere gba agbára yẹn yóò mo gbà aláṣálẹ̀ orí mi gbà ẹ̀dá mi gbà máa sọ tiẹ̀ máa gbà yóò bẹ́ẹ̀ni kàlí ní mùsíà yédèlè mọ làdídè òkú gàgádàlábà nílé màsíkì àdà ràdídè mọkòrìà ọ̀rọ̀ jáde lọ àṣẹ ń tẹ̀lé ọ̀nà ńlá ẹni tó wọ́pọ̀ kó rọ́pọ̀ gbà ẹni tó wáyà tó pàdé ayé ayọ̀ ẹni tó wọ́pọ̀ kó pàdé ọkọ̀ ayọ̀ yóò bàbá o kàlídè mùsíàdà ọ̀nà ńlá orúkọ Jésù Kristi ọ̀nà ńlá fún ẹ bówó náà ṣe torí ẹ mú náà ọ̀nà ńlá borí ẹ ọ̀nà ńlá fún ẹ wọ́n ń wù ẹ tẹ́lẹ̀ tó bá ti rí ẹ tẹ́lẹ̀ wọn àwọn fẹ́ràn ẹ tó bá lò fẹ́ tó sì á fi gbọ́kàn kúrò orúkọ Jésù àwẹ̀ orí ẹ mọ́ bá ọkọ tiẹ̀ pàdé ọkọ orí ẹ adé orí ẹ ẹjọ́ ràn lọ́wọ́ ẹjọ́ ṣàwùjọ ẹ ẹjọ́ tọ́jú ẹ ẹjọ́ máa kẹ́ ẹ bíi bàbá gbà lórúkọ Jésù. O kadindiri adaba, kandini muzi adaba, male dabia da kataye libia.
Oh yes, legenda lia darili musundiria. Oh yes, oh yes, oh yes. By 1 hour 30 minutes, we round it up and call it a day. Oh, thank you, Holy Spirit. Thank you, Jesus. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa yin bàbá lógo, máa yin Ọlọ́run lógo pé Ọlọ́run ṣeun. Làkíìmù náà sọ àmì tó gbóná. Lèkẹ́ bá sòdí àtàyà. Mo gbà á, mo gbà á, mo gbà á, mo gbà á. Oh yes, mo gbà á. Oh yes, mo gbà á. Ìyanu tí mo gbà láṣálẹ̀ kó wà permanent. In the name of Jesus. Magide bazudia daba. In the mighty name of Jesus. Gbogbo àwọn tá a ti darapọ̀ mọ́ sóyè láṣálẹ̀. Ohun tẹ́ ti gbà níwájú Ọlọ́run ọ̀gá bò pẹ̀lú ìgbàgbọ́ kan yín. Oṣù àti àjẹ́kẹ̀ kó má ṣe rí gbà mọ́ lọ́wọ́ yín. Ẹni ibi, ẹni tó pé tó dúró tì ní gẹ́gẹ́ bí iṣẹ́ ọrùn, gẹ́gẹ́ bí igun ọrùn, lórúkọ Jésù kó má ṣe jagbà mọ́ yín lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù àfi ṣèdí díẹ̀. Come on, plead the blood of Jesus now. Begin to plead the blood of Jesus wherever you are. Say, I cover my life, my family, my wife, my husband, my children by the blood of Jesus. I plead the blood of Jesus upon the work of my hand. I plead the blood of Jesus. I plead the blood of Jesus. I plead the blood of Jesus. Ó ṣagbára tó dàbí ti Jésù. Agbára tó jagbára lọ. There is power mighty in the blood. There is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood. Magada belia daria dabalidi rabia dalatia dabakini musonde biria le brada bakada dayele musonderia daba le gada bakunde morogodo de geyelebo woto lalakala ye reke de boria kataya. The blood of Jesus penetrate, flow into your dream line, flow into your dream line in the name of Jesus. Gbo alakala kan ma le lójú orun kó ma gòkè kó ma sọ̀kalẹ̀ nígbà mìíràn wà tó rí kan gbẹ́rù lé lórí le kia lédè ilé tó wá lákàn yìí gan ojú aláyà tó yẹ pé òfẹ́ lè sùn mọ́ má kéde délé ya ogun yẹn aṣẹ́wọlẹ̀ báyìí lè kéde kàbándé mohibi adaya. The blood of Jesus flow now into your dream line in the name of Jesus, giving you total victory in the name of Jesus. Hey, only what my people wọlé nìyẹn làkínda bíi tolia de pèmí Psalm 30 lónìí láti fi ṣe àdúrà yẹn má kàkálíà dàbà bó ṣe lò bó ṣe ṣiṣẹ́ yẹn pèmí. It's either you call tonight before I go to bed or you call tomorrow morning, Saturday during the day. Call tomorrow morning in case you cannot call again tonight, or if you want to call tonight, you can call. Psalm 13 ló máa lò. Ogun ẹ̀ṣẹ̀ láṣẹ wọlẹ̀ lórúkọ Jésù. Ogun kó máa lálàá rán. Ó yẹ kò yẹ ìgbà mi wà rántí, ìgbà mi ò ní rántí mọ́ ṣùgbọ́n o ṣàmì pàlà tó lé ni, tó léwu ni àti gba ogun náà jẹ́ báyìí lórúkọ Jésù. Ọ̀tá dìtẹ̀ mọ́lẹ̀ lábẹ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ in the name of Jesus. So shall it be. In Jesus' mighty name, in the powerful name of Jesus, in the powerful name of Jesus, in the powerful name of Jesus. Oh, Kapamina, Masandelia Karelibo, Lekenda Bakundimo, Lekendo Sudia. Yes, it's the right time to pray for as many that are here to give their life to Jesus. A life without Christ is full of crisis. If you are here to give your life to Jesus as your Lord and personal Savior, it will be a time wasting by praying to God. John 9:31 said God was promising the sinner. Every prayer of sinner is an abomination before the Lord. But if God be a dweller of the word of God, of His spirit, He heareth him. You are there, you want to give your life to Jesus as Lord and personal Savior. I want you to say it silently wherever you are. Then while you're just like you, if you keep to power under the sound of my voice all over the world, say yes to Jesus. No one has ever condemned you. Who am I to condemn you? Hey, but it's the mercy of God that delivers us. Àánú Ọlọ́run la rí gbà ló sọ wá di ẹni tó ń pè ní àyànfẹ́ rẹ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Sọ fún Ọlọ́run ní àṣálẹ́ wọnú ọkàn mi wá. I receive into my heart, O Lord. Jesus, come and be my Lord and personal Savior. Take away every root of sin from my heart. Write my name to the book of life. I don't want to come to this world and end up in hellfire. What would be a gain for the man? What would be the reward for the man that gained the whole world and lose his own soul? What would be for a man that has the whole mansion in the whole world, but you cannot sleep more than a room? Hey, and at the end you end up in hell. Tonight is another privilege. Jesus can come at any time. Jesus tàwọn míì dé lọ́wọ́ bá ṣe ń gbàdúrà yìí.
àwọn míì ń kọjá lọ lọ́wọ́ báyìí àwọn míì ń wẹ́kọ̀mù géètì ọ̀run báyìí wọ́n ń kí wọn káàbọ̀ báyìí sí paradise sọ fún Ọlọ́run Olúwa ìgbẹ̀yìn ayé mi mọ́jọ́ dàbí ti Sọ́ọ̀lù Olúwa ràn mí lọ́wọ́ ìgbẹ̀yìn ayé mi mọ́jọ́ parí sọ́run àpáàdì gbà mí Olúwa rántí ẹ̀jẹ̀ rẹ lórí ibi àgbélébù wẹ̀ mímọ́ sọ mí di ọ̀tun create in me a new heart and a right spirit help me to carry the cross to the end in the name of Jesus. And I pray with you tonight, as many of them have prayed that prayer, to the Jesus who are now shall Jesus, have mercy on them. Father, we thank you. We give you all the glory. There is a joy in heaven over a soul that repented. Father, as many that have prayed the prayer of confession, repenting their sin tonight, mighty God, please, by your blood that was shed on the cross of Calvary, hey, Father, have your mercy on them. Wash them clean by your precious blood. And write their name into the book of life. Count them worthy among the candidates of your kingdom. In the name of Jesus. Let it be that every one of us, as we are rejoicing, receiving our heart desire, we shall also see each other in the kingdom. We shall also hug each other. We shall also embrace each other in your kingdom. We shall also rejoice and say, at last you make it. After all the persecution, after all the attack, after all the wars, you made it. We were able to see Paul, we were able to see Stephen, Abraham, Isaac, Jacob. We were able to see the men that are slept in the Lord. Father, we thank you. We give you all the praise. I release the grace upon them, grace to carry the cross to the end. In the name of Jesus. Please look for a Bible-believing church, fellowship with them all over the world. The Lord will help you, where you can continuously listen to the truth of the word. What are we looking for? Truth. When we say we are going to churches, what are we looking for? Truth. You will know the truth, and the truth which you know will set you free. That is what we are looking for. Church is not by garment. Church is not because of dressing, not because the best people that can dance or sing. Church is about what? Hearing the truth, knowing the truth, doing the truth, changing our world, populating the kingdom of God, and depopulating the kingdom of darkness. Please look for where you can continuously grow spiritually. Because when you give your life to Christ, you are like a baby looking for the milk to suck. And when you are growing up, bones started eating big food, and then you are solidified. You stand on the rock of ages. Storm comes, wind blows, you stand gidigba, because you are in the Lord Jesus. You are on the rock of ages, and you will never be ashamed in Jesus' name. But in case you are living in London and its environment, why not join us on Sunday between the hours of 3 to 4 p.m. or 4:15 thereabout at number 2 Pema Road, Abbeywood, London, where we fellowship together, reason together, pray together, bless God together, worship God together, have time to discuss and to see each other. And spiritually, whatever the situation may be of your life, there is always a God of solution. Let's remember that there is always a God of solution. So please, you are living in London and its environment, looking forward to receive you or to see you around at the Church of God Winners Camp, number 2 Pema Road, Abbeywood, London, SC29PH, Sierra Echo 29 Papa Hotel. Like I used to say, someone called me one day and said, Pastor, if I come to your church, it's not my church, it's the church of God. I will build my church. Can I build you? I can't build. I'm not a builder. God is the builder. I will build my church, and the gate of hell shall not prevail against it. If you want to come, come and let us reason together. There is a vision in your heart. Some of us, many of us have vision. There's a passion in your heart. But you are here to locate where you can be utilized, where you can use those gifts, those talents in you. And that's where those gifts are decayed and rusted inside you. And you become just an usher every week, a choir. But there's a passion to change the kingdom of God around you, according to the mission and operation Matthew 25 inside you. Come around. Let's reason together. Discover that passion. Reason together and use that passion to change the kingdom of God, to affect your world. And heaven will rejoice and celebrate and rejoice forever over our life that we are doing His will. So doing the will of God, operating according to the will of God, that is what they call church. It's not the best churches that can pray, fire come down, fire jump up. No. But what are you doing? I told him, I said, no, either you pay tithe or no pay tithe. Come to church. Come and let us reason together. Be in the fellowship of the saints of God, whereby
God himself, no, from there, ẹlòmíín wà tó ẹgbẹ́ ń wáṣẹ́, mo ti rí brother kan, bó ṣe ń gbàdúrà bẹ́ẹ̀ olúwa jẹ́ ríṣẹ́, àṣé máa tó wà lẹ́gbẹ̀ẹ́ ló máa fún níṣẹ́. God will always send someone to your direction. He will not come down physically, I'm God, but he will use a vessel. He will use somebody to connect you to where you are going. Big brother, I should reach any by complimentary card. See me in the office tomorrow. Get into the office tomorrow. The brother start working the next day. So you don't need to go anywhere. This is where you will work. We need somebody like this. We need somebody like this. Which one can you do? He started working. If that brother didn't go to church, you know, you're right to my link here. That is one of the benefits of going to church. But anywhere to buy one law and to work in one law and to work filler. Call us only brother war, all us only sister war. Check out of that church. It's not a church, it's a court. When you go to church, go to learn, to know the truth, and the truth will set you free. Don't go and say, let me go and watch the kind of shoe the usher will wear this week. Oh, but I go last week. Then this week, maybe is wearing pelebe shoe. No, don't go to church because of that look. Go to church because you want to know the truth, so that the truth can set you free. The Lord bless you. The Lord cause his face to shine upon you. I appreciate everyone that have joined us tonight on this platform. And I'll be looking forward to see you every Sunday at number 2 Palmer Road, Abbeywood, London. There are 3 powerful all in that building. The first big one and the other 2 one, the middle size. We use the 3rd all in that same building. When you enter the same building, turn left, turn right, you find us at the 3rd all in that same address, where you see the banner in the front of the door, the Church of God Winners Camp, fellowship here from 3 to 4 or 4:15, and the name of the Lord will be glorified. God bless you, and the Lord causes it to shine upon you in the name of Jesus. Remember, the purpose of the church is in Matthew 25, meeting the needs around you, affecting our community, affecting our nation, affecting our generation, starting from your family. If they cannot see Christ in your family and in your community, we are most miserable. We are gone. We are gone. We are just carry title, and we are tituleless. We are tituleless. Someone was texting on that. Say, Pastor, where Aṣọ Àdúrà lady? Is there anywhere in the Bible to Jesus or we come out Aṣọ Àdúrà? Even when Aṣọ Jesus won by Mbarigani ma wọ. One command dabura by one more by one remedy. So if you are coming with Aṣọ Àdúrà, come. You are not coming because of Aṣọ. Come because of God, because of the passion you have for God. Don't come back and be on back in Aṣọ Àdúrà. Come, anything to buy. Jesus needs you physically and your heart spiritually. That's what Jesus needs. It's not Aṣọ. I can wear suit tomorrow. I can wear tie tomorrow. Does not make me a man of God. What makes me a man of God is my heart. It's my genuinity and sincerity and faithfulness of God in service. It's not the Aṣọ. So if you say you are Aṣọ Àdúrà, I don't know if I can come Pastor Folabi. But that does not mean I should wear it on Sunday. It's not by force. It's not a court. It's a church. So be free. Be free. If you want to wear niqab, go. Just cover your nakedness. Make yourself dress moderately and perfectly and oligolistically. Come and worship. Don't come because of dresses. Nobody blue ni tie ma wo blue bo. Bó ṣe green na ni kó ma wo ke. Ma wo bo. Bó ṣe aṣọ tí Jésù wọ̀ láyé ìgbà yẹn tó ma ro mọ́ra. Ma lọ mọ́rùn. Ma wo bo. Don't say because of dresses. Àwọn aṣọ ilé àwọn ilé amen church tí wọ́n wọṣọ fún. Who tells you that? Tó bá wọ bẹ̀rẹ̀ tó máa lé jáde wà dẹ́gbọ́n bàtà ẹsẹ̀ ìkànnì Jésù sọ ní tó bá ti wọ̀ tó lè jẹ́ tiẹ̀. Your peace will not abide gbọ́n bàtà ẹsẹ̀ kó dẹ̀ kúrò mẹ́ èjì bẹ́ẹ̀ lọ. You know? So we are not a ministry whereby we segment or egocentrism or kind of Bahamas kind of life. No, we know the truth and we follow the truth. We believe what the Word of God says. We believe what the Word of God says and we follow the scriptures. That's it. And the Lord will help us in Jesus' name. So be free. That's what I'm trying to say. Be free. Be free. And if you see me on Sunday as well, why not? Just make sure you are connected in your heart to God and we are making heaven at the end of our life. That's our purpose. The Lord bless you. I love you and I appreciate God for your life. We have spent 1 hour 37 minutes. Thank you very much. For some of you that want to call for the 2-day oil of the Church of God Winners Camp, and now you can use the 2-day oil. It's free of charge. It's not. So just text me or WhatsApp me on the number how you can get your own copy. Admin, please, as you have noted, the first 50 people on the show tonight, they're entitled to receive the free 2-day oil. It has been blessed, consecrated, and separated for the use of God.
just get in touch with me after tonight's prayer or tomorrow, or how you can get your home. We'll send it to you all over the world. Activity except that they will perfectly package it and then you can get it in your country, wherever you are. And the name of the Lord be glorified in Jesus' name. And for every one of us that have prayed, bless the water in your hand and your environment tonight. Please follow the show, or you can watch it again on how you can use the water to be a blessing to your generation. Remember, let's separate ọ̀run àtòkè. Omi alagbalugbo omi kó wá ságbá kan, omi kékèké wá sẹ́gbẹ́ kan. But Jesus na máa ṣe miracle nǹkan. When the first miracle he did was what? Water into wine. Without any jumping or fasting and prayer, jumping up and down. Only fill the pot, give to them, and as they were drinking it, it became wine. That is the power of God entering into the water in the pot. And as you are drinking it, the water changed. There is a power of conversion. That is to give the solution to the situation of the environment. And that is the same power God has released tonight in those water in your hand. On the case you are just joining us, the same anointing is rubbing upon you as you are watching, or you rewatch this show tonight in the name of Jesus. And now you can use it. If you want to call me or watch the show, you will see how you can use that water in your hand. We are just trying to let you know they are also a prophet of yourself. You don't need anybody to cajole you or to push you to do something. No. If you want to bless the ministry, it's not by force, it's by choice. Not until I put the paper account or account number. No. If you God laid in your heart to be a blessing to the church, you will not even be able to sleep. The angel will be pursuing you. Say, you have to do that thing for that ministry. That is how ministry should be. It's not by force, it's by choice. If God laid in your heart, oh, go and be a blessing. They have a mission of Operation Matthew 25 mission in their church, where we look after the widow, the widowers, and after the homeless people, cooking food and be able to serve people that are that some people they could not eat food. They say they are still suffering there. You don't know they're suffering there. You think it's only in Africa they suffer. Okay, come to Iloibo, you see many people. You see them on the station there. That until you give them some chicken and chips, some food package before they can eat. So we minister to the needy, and God Almighty continue to bless you in Jesus' name. That is on that tonight. Is there anybody with a question before we share the goodness? Any more anointing, sir? In Jesus' name. Amen. Thank you. Okay, Allah bless your heart. Thank you very much, everyone that have come. Thank you, our mama, Dr. Chief Mrs. Adetokunbo Esther Boderi. Dr. Esabod was here tonight. She was here powerfully. Hallelujah. Thank you very much, man, for joining us. We appreciate your time and the privilege given unto us to be able to share the program. Thank you. Then I can't be mentioning names one by one. We'll spend 1 hour again. Dupe Ali, the God Power, Chichi, thank you. Sam Koso says, wonderful brother, thank you. Juniana Uga, thank you. Thank you, everyone. Ashabi Linia, thank you. God bless you. Kemi Welly, Dupe Ali, I mention you. Motura Yo, God bless you. Ashabi, yes. Everyone, some people have rolled up, they have gone. Ayo Tomiwa, yes. The Lord Almighty will multiply His grace upon you in the name of Jesus. I know Ade, God's power, Motura Yo. So many people have come, yes. Olori Jesse, yes. Titi Layo, Kola. So everyone, Tola Awe, thank you, everybody, and God bless you. Orimi, Gbemidebire, God bless you. Akankeola, I mention you. God bless you. Everyone, you today, Adelaja, Mimi Remidodo, God bless you. Thank you, and God bless you. Everyone that have come tonight, I saw Alaja Jokotade sometimes as well. God bless you. Everyone that have come, so that some people have rolled up. Rosade, thank you, God bless you. Abimbola, thank you, God bless you. Urimi Gbemi, Kemi Wele, God bless you. I believe some people have rolled up, some people, it's okay. So please, in case I've not mentioned your name, I'm not being partial. I appreciate every one of you that have joined the show tonight, and our prayer has been answered. I'll continue to thank Him, continue to praise God until the further notice that we meet again. We operate as commanded, not as convenient. Not just anytime, anyhow. Anytime God direct me to come out, we do the night vigil, we pray together again. It's not a God of segmentary or rota every Thursday, every Friday, every Saturday. What about if you want me to come out in the morning, then you see Pastor Fulabi live and direct again in the morning view, morning blessing. So
Anytime as commanded, we operate, not as convenient. The Lord bless you. See you again next time. The Lord bless you and cause His face to shine upon you. Moro Fayo, everyone that I've not mentioned your name, thank you. Lola, Tola, Talabi, Lola Talabi, everyone, and everyone that I've joined tonight. Juliana, thank you. Toyin Ade Loju, thank you. From Bale, Babani, Babambolona, Agolona, Ade Wai, Baba Olumini of We Nation Worldwide. Thank you very much. I appreciate you. Thank you, Esther Oluwabumi. Thank you. And God bless you. Chichi, I've mentioned you, yes. Many people have rolled up. Yes, Opeyemi Ani Uni. God bless you. Thank you very much. Oreoluwa, God bless you. Philomena, Opa, God bless you. Everyone that have rolled up that I've not mentioned your name, thank you. Oreoluwa Rebecca, thank you. God bless you. Ramata Adekoya, God bless you. Thank you all. Kukuberry, Clara, Ilara. So many people have rolled up. Omotora, you are you. God bless you. Thank you all. I appreciate everyone. Because of time, we will not be able to mention names one by one. And may the grace of the Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. In Jesus' mighty name. Thank you and God bless you. Have a wonderful night rest for those of you that are at night. For those of you that are in the day, the Lord Almighty cause His face to shine upon you. Thank you very much. Happy night rest and have a wonderful day. Looking forward to hear your testimony. In Jesus' mighty name. And amen. Have you ever wanted your doctor to be ready for you when you need them? Shalom. God bless you, the caller. God bless you, ma'am. Yes, ma'am. I worship you. Okay. I worship you.